Nigeria spent $264.57 billion in importing petroleum products during the 5-year period. A breakdown of the imports showed, just like I read earlier, the country's petroleum imports in 2018 and 2019 were valued at $57.23 and $58.75 billion respectively. OPEC stated that Nigeria's cumulative crude oil products in 2019 last year was 33.87 billion barrels. The cartel further noted that the country's daily crude oil production in 2019 was 1.74 million barrels. Okay, so Nigeria's massive petroleum imports have been criticized by industry observers and players. They have repeatedly called on the federal government to make the country's refineries functional, saying this would help reduce the importation of refined petroleum products. We will continue to import petroleum products massively as far as our refineries remain in a state of disrepair. The former president of the Association of Nigeria National Accountants of Nigeria, Dr. Sam, is a told correspondent. The latest figure from the Nigerian National Petroleum Corporation and the performance of the refineries, for instance, showed that 2 of the facilities managed by the NNPC processed no crude oil in April this year. Nigerian petroleum imports exceeded exports by $15.5 billion. OPEC. You know, I'm giving attention to this story. Some might be wondering why it has gone. No. There will come a time where we need to demand maximum transparency in this our cash cow. And why am I saying this? One of the revelations from the ongoing embattled ex-EFCC acting head, Ibrahim Mag, is that at a time, some crude oil vessels, they were seized and to be auctioned on the international waters. The payment for these vessels fizzled out. Nobody had any record whatsoever of these vessels. By the way, in case you are wondering, the crude oil vessel is not sold in Naira, number one. Number two, we are talking millions, if not billions of dollars. At least 2 vessels were mentioned in that inquiry, and up to date, nobody, I repeat, as I'm corrected, if anybody has their own records, nobody has come out to say that this is where the money was. The only information we had was from the Attorney General, who said, yes, we approved it, and it was sold. Where it was paid to, we do not know. This was seized. An oil tanker on a vessel was seized, and the company sold off. This is one of the reasons why we're having a shortfall. A lot of people leaving the shores of this country without records. Some people, Nigerians, not foreigners, pocket this money. Where do we go from? You see, though, asking the money, waiting for all the managers of the NPC would actually be held to account by the people. Yes, you know, I think that the world of a people of interest that extend beyond Nigeria shows. I need to be pessimistic here. Because it's like living against a huge story that keeps running at you, running, and keeps coming at you. And it's like a force, a juggernaut that keeps running at you, and keeps turning over and it keeps pushing you out of the way. And that is the Nigerian story. And these are vested interest, powerful interest, that will be extremely difficult. And I'll tell you what creation yourself to deal with this interest of yours now. So if you find on God, not on government. Yeah. Nigerians are powerful, Nigerians are very spiritual. I think we should turn to God now. There are countries that solely depend on us, and they're doing fine. I mean, everybody's talking about the UAE, and where did they get the money that they invested for the okay, well, something might say hard to say, but the UAE, we can point to them. Qatar, Dubai, all these countries made 100% of their money from crude oil, and then invested into tourism. Nigeria is still where it is today.
I want to reflect with the foreign powers. They are also culpable in this. If you ask so. We are not there. They are the ones that are about the fact that our government is corrupt. If you are fault of this, but they are should be the ones to hold our government to account. We have almost for again. I'm talking about politics nationally. In that 2020, APC did just actively assume that ultimately on reconciliation. Or there's a suggestion about on the Southwest APC was opportunity in other capacity project compared to the I think it's time for Ondo State. The sponsor of Ondo State Opposition Congress APC Governorship Primary Election Chief Election Worker has said he has no plans to leave the party, just as the APC portfolio has given Governor Rotimi Akeredolu a single ultimatum to prevent a stand of reconciliation. Okay, as the progress after electing the leadership of the military forum of the Ondo APC dismissed as holistic the isolation that applied to the structure of the party over political developments in the state. Okay, under the APC leadership election to Governor Rotimi Akeredolu approved and commended the overtures to what's in our military group and the governor. Now what's in the group of the main members of the party, the group of a single ultimatum to Governor Akeredolu to put before it a stand of reconciliation and go on the table what it are for the agreed groups. On that 2020, APC group gives Akeredolu some the ultimatum on reconciliation. I think I'm not going to see the tickets. I think that's it. I heard they have been visiting. It was reported in the news the people, if he wants to win the election, at least he has promised that he wants, and he won. So he should know that he needs everybody. As in everybody, every vote counts. He should know better. Someone who has contested and won, at least once in that particular state, he should know that every vote counts. So, what? Yeah, they are strategizing in the favor. All the very best. I think we should see this as a kind of a subtle honest goals, the chamber of the beautiful. I guess the votes now allow that they can do this alone. I think that the type of season of Chief was also placing the interest of the party. This is the best thing I thought, this match is back very good. To really help the government, I think you should maximize that opportunity. There is a formidable battle ahead of them. And it's not just the PDP now. We have enemy in the camp. I don't think I'm as the exhibition center and being additionally a letter came down with the COVID-19 virus, and so they have to go to the isolation center. And that's a very good stories to tell. Wonderful. About that sense. So if you missed it, well, I'm sure it will be online. Experience directly from the isolation center. If you take that in. Isolation center makes it look very it's a game of choice. The quality care, the sadness and the was quite impressed with a lot of those and the message was that COVID-19 is not a death sentence, it's not a death sentence. That's the impact of COVID-19. What we are afraid of is the isolation center. I've heard people say, I saw this video where one young man, they have to be dragged in and put it in there. Really, it's not a small matter, to a very large extent, we've had a very large, impressive, turnover. People going in and coming out. This was yesterday, according to the report. Exactly. So it's like, I was glad when I heard from him, reporting. I said, well, this is what people need to do. So if you are tested and your report comes out positive, please don't fret.
go to the isolation center. Don't be afraid. And don't run away from testing. I know the figures are high for yesterday. We are currently third. We are testing. That's it. I even, in fact, with the time permits, I already got Oyo State is actually number 4 in the whole country in terms of testing. In terms of testing. And that's massive. Number 4 just after Lagos. F6. Can you imagine? Without the powers, it means somebody is putting some, effort in ensuring that we are testing maximally. And that's why we are getting the new figures. You want to ask, why is Lagos always high? It's because they're also testing massively. And seriously, I saw the report from the CDC now in the US, and they're saying the best way out is still testing. And if that's what we are doing in the State, it's not wrong. I think we should do better ourselves, if you ask me. I was kind of coming to one solution for them. Then I would have so funny stories about people who are distracted, but I'm not wanting to go to be looking at it. I was fine. But I have to question myself that it's still your hospital. But I don't want to say it. So I won't look like, if you need a place to go, just, I know. Fine. I know that people don't take it to the extreme. No, the rest of the government was in the government waiting. They don't have a feel of it for the whole and now only on the going to place. If you are going to follow this, don't be afraid of it. I know there are community testing centers, where they take your samples. Please go there. If you have, you'll be feeling any symptom, go there, test. Don't be afraid. It's not HIV. Please. The phone line is open. 055-09850. 055-09850. We're on very first caller here. Hello, good morning. Good morning. And we always fight for our rights in Nigeria. And our government are very big. But they are good in borrowing money. They have buttons for borrowing money. But they have buttons for investing. That's why they are all traveling. And they see other stuff. And what they are doing on their school. So what are Nigeria doing? Giants of Africa. Or 4 people. This is not fair. But I know sooner or later, God will fight for us. But God has started fighting for us, especially on the positive. And that fight for us now again. Alright, thank you so much. Thank you so much, Jeff. We appreciate that. And so long is still open 8055-09850. That's the number to join us in the studio. Good morning, brother. How are you? Good morning, thank you. My name is Winston Kingston, calling from Tola. Well, brother, it's disappointing by comical power. And we really get to ourselves. The money is here among some people without fear. What even what will happen? The Senate can come out with such a man. And nobody is even fighting. Dear brother, is this Nigeria? Is this what our past you suffered for? Where are the youth? The youth will refuse to take an active part while we have been voting about this country. But when it comes to family issue, man, woman, you see them calling left and right and saying, what really serious in this country? People of the money down the line. And nobody is even bothered. Up to now, we refuse to go on the street and fight for our rights. I'm not talking about in terms of making it look like a war. But this is not, it is not done in any standard. You know we are going to get that the kind of money that we are hearing from those people everybody. Millions become naira now. Millions become thousands in this country. Where people are dying because of 300 naira in the hospital. People are still going to the hospital to buy that. The mother is dying, the baby is dying. And yet, nobody is talking. Everybody keeps quiet. Sorry. One day will be one day when all these people will not have their lives.
like their children, whatever they have, will not be able to come home. They are drawing us close to that point. Everybody's now sitting on a type of gunpowder. And I swear to God, by the time this thing will explode, it's not going to be easy in this country. Everybody is saying it, but we will all face it one day. Dear brother, good morning. Morning, Mr. Kenton, Edo State. Well. 550-09850. Nice to have you. Please go ahead, sir. Thank you, sir. If I just want to commend you guys for one thing, sir. For all for analysis and information, I appreciate the mission of the Encounter today for using you as a stronger. You are always coming with some things that even though you listen at to nothing as a listener, how would you say thank you? You know, for your analysis right and left. That's number one. Number two, sir. Can we see the one challenges about Nigeria or any developments? Something beneficial to the citizen that people will be laughing about. Every day is bad time, drawing from account, is no valuable evidence to this Nigeria. It was not. I support the world. Thank you so much, Mr. Ishola, for the call. Okay, someone is asking on Twitter how many times. I think I've mentioned that. I don't know if it's going to be number 4 on the log. Okay. Hello? Good morning, sir. Good morning. Good morning, sir. Well, those including the next one. Nice to have you. From happy weekend, sir. Thank you, sir. I just want to inform our government that it's what the fear of God. When we borrow money and we do it to do specific something, it's not good. So we do have all of our mind. Whole mind is like. The phone line is still open. 055009850. 08055009850. Good morning, sir. My name is Oluyole from Pasaki. Good morning, sir. Good morning. I want to appeal to our people in Ogun State as the PDP flag officer campaign. They should do it in such a way that they won't cause any problem. So I want to say that the people of Ogun State should sign their face and vote for credible candidates so that they will enjoy the dividend of democracy in Ogun State. That is my solution. Dr. Babatode from Lalate. Thank you so much, Reverend. 08055009850. That's the number. Tola and Dayo, happy weekend. I told you this country, we need prayer. It's only prayer that can save us. If people will have records for everything, for government, no record for spending the money or for the money that comes in. Trouble, only God can liberate us from the hands of this outside. I will mention it. Let us free ourselves. Think of saying, give me some of that bill and general. But at the end of the day, it turns out it's even 4. It's not as real as we want, and that's the thing about celebrity relationships. Because when a couple of them tend to hold it together for a while, you start to be very and say, wow, they're celebrities and they're able to hold this down. Yeah, you start to give them props for keeping their marriage. They also have problems in their relationships. So eventually, if they're able to survive
now the crowd, fine. But then, just like what we saw in recent weeks, you realize, and at this point, if any other person should come out with entanglement stories, man, I wouldn't even be surprised, man, because you don't know what to expect. Hey, don't mind me. It's just Amen. All right, thank you so much, Prince. 09850 5509850. If I cry or script, we're in the same shoes. I mean, corruption is inexcusable, but the most annoying thing about NDDC is the crude methods by NDDC officials. I'm beginning to see how to back your support. I don't know, I can't say. I know they advertised it for long. I mean, in all fairness to Tescom now, in all fairness, they tried. But if they can extend it, all right, they can hear, right? Yeah, Tola Taufik, Akim Baduso, thank you. We'll go back to the phone line. Hello, good morning. Hello, sir. Good morning. Good morning, sir. Mr. Dario, I'm always interested in this program every morning. Oh, thank you so much, sir. You see, my name is Ben from Egbeda, Ibadan. Nice to have you, sir. You see, this idea of corruption, we are really tired hearing it in the news. NDDC, right from offset, they have wasted that money. How could they on earth pay driver up to that sum? What are they driving? Are they driving in the air? The federal government should find solution to this NDDC issue. The money they have put into this NDDC is sufficient to do any other thing. 2, refinery. I think we were hearing in this country that Dangote is building refinery. Yes. And what is still happening that they are not operational up to this moment? Well, I'm sure maybe COVID-19 is disturbing. Anyway. God will save Nigeria. Thank you, Mr. Benson. Really appreciate you all the way from Egbeda. Thank you so much for tuning in. Comments dropping in. Let's take more phone calls before we leave. Someone is here. Hello, good morning. Hello. Good morning. Good morning. You're on. Should be Yamonsura. Good morning. Good morning. Yeah, Monsura, go ahead with your comment. Hello. Corruption in Nigeria. Okay. I thank Grandma and Angomojo Lewa and the woman that talk after Angomojo talk. Okay. But what I know is that Can't say you there. Period.
Thank you so much, Yaman. So from Omosh. The phone line is still open. Let's take a couple more calls before we leave. I can see Mary already with her goggles. Okay. She's very Liverpool. Okay, all right. I will see. Always changing clubs. Good morning. Hello, good morning, sir. Good morning. And a sports fan called in. This is Haruna from Odoro. How about you? Money for life. Thank you, Mr. Gary. Thank you, Gary. Don't worry, Saturday. Let's enjoy it. I know it's tomorrow now. Don't worry. All right. For today's Empower beneficiaries. Firstly, I like for this country. Why? Because initially, when they started this program, they said it's going to be 2 years. Now, before the 2 years will lapse, they're supposed to have done something. Maybe they are going to give them every party, or they are going to absorb them. Nothing is done. You said something. Sometimes they go that if we plan to fail, we fail to plan. There is a serious problem in the future. And they are playing with 500,000 empowers. If this government were unable to employ them, in fact, this government, they have already failed. I'm telling you. Wow. God bless your feet. Okay. That's the last call we can take today. We're signing off on the program on the sports note today. Mary is in the studio. Donning a Liverpool jersey. So he's no longer Arsenal now. He's not Liverpool. Oh, it's Real Madrid. Okay, sorry, I didn't see it properly. Okay. I thought it's LFC. I saw. Why would I be wearing a Liverpool jersey? Really? Why? Well, they are recent champions. Up next, Sporting Bits. Don't go anywhere. Till next week. Before I let you go. Join us tomorrow, Sunday, during the news. 7 p.m. On Sunday during the news on TV. You're basking in that Eurofield. People will beat Chelsea to why not? How would I just confirm? Okay, I think I'll enjoy it tomorrow. We'll do fine. I enjoy it tomorrow. Definitely a whole lot to talk about today on Sport Tidbits, all the way from Formula One down to some story coming in from boxing. From there we go to the Premier League. It's the final day of the English Premier League for the season. There is a whole lot to look forward to. Well, we will be right back. Good morning to everyone listening to us from the city of Ibadan. Outside Ibadan also, Agility FM 92.1, Okiogun FM 96.3. On the website, on Facebook, on Twitter, on Instagram, we're saying good morning, welcome to Sports Tidbits on this beautiful Saturday morning right here on Oluyole 98.5 FM. Always a pleasure having you with us to talk sports. That one thing we love doing so much. Well, the first ladies in the house, trust me, to bring to you all the latest right now. Just sit down, relax, and enjoy this right with me. My name is Maria Kinshola. Let's get straight to business. Starting off from Formula One now, where Formula One has now abandoned hope of holding the US and Mexican, then also the Brazilian Grand Prix this year as a result of the coronavirus situation in the Americas, as the three countries have among the worst infection rates in the world. And the F1 bosses therefore believe that it will be responsible to hold races there.
see Jesus. Also, the Canadian Grand Prix has been cancelled, but this is not due to the coronavirus, though. It is because the F1 bosses are saying that all the locally restrictions and travel rules will make it impossible to hold a race in Canada. So Canada is out of the story. Now they will be going to a place that for all Formula One fans, it holds a whole lot of memories. And when I say memories now, it's not really good memories. It's terrible memories that are talking about the Imola. Now, Imola has long historic connections with F1. It replaced Monza as the home of the Italian Grand Prix in 1980 and had a prominent home in the calendar as the San Marino Grand Prix from 1981 to 2006. Now, it is also notorious as the track where Ayrton Senna and also Roland Rasenberger were killed in consecutive days back in 1994. Terrible history right there, talking about Formula One. But going back to the main issue at hand, Formula One says that they do not have a full calendar yet, but they will make sure that they have at least 16 races for this year. Don't forget that Lewis Hamilton is on top of the table. That's on top of the driver standings right now, closely followed by Valtteri Bottas, his Mercedes teammate, and third on the table we've got Max Verstappen right there of Red Bull. Well, it's going to be another double header for Silverstone. That will be next week, but for this week, fans of Formula One will have to just enjoy highlights of former races. Straight away now to South Korea, where it's now been announced that South Korea will start letting limited numbers of fans back into the baseball and also football stadiums. This is according to official reports. Well, social distancing rules in South Korea were relaxed in early May, and some professional sports, that's including baseball and also football, started new seasons behind closed doors. Now, from tomorrow, fans will be allowed to fill about 10% of the seats at the professional baseball games. This is according to the Central Disaster Management Headquarters. Also, the same proportion will be allowed at football matches from August the 1st. They also further said that all tickets will be pre-sold online to record who is being admitted into the stadium, and every spectator will be required to wear a mask throughout the games. Well, if you'd ask me, I'll say definitely this is good news for fans generally all over the world. Probably we are getting back gradually to where we were before the coronavirus pandemic hit. Straight away from there now to boxing, where former heavyweight champion Mike Tyson will return to the boxing ring for an exhibition fight against ex-4-weight world champion, that's Roy Jones Jr. Now, the bout is scheduled to take place on the 12th of September in Los Angeles. Now, Tyson last fought professionally back in 2005 when he was beaten by Irishman Kevin McBride in what was his 6th loss in 58 career contests. Now, fellow American Jones is 51 years old. He has not fought since beating Scott Simon back in February 2018. So this is definitely one fight everyone would look forward to. Don't forget that Mike Tyson, there have been videos of him circulating. So many people have been talking about how fit he is and all of that. So it's time to come and put his money where his mouth is, as we would like to call this one. He will be fighting. That will be September 12th, although it's an exhibition bout, so we should not expect so much of knocks and hits and all of that. But it's Mike Tyson is back in the ring, and it's a huge fight. I think everyone definitely will be looking forward to this one. Okay, to some news now from the Nigerian court as well. For fans of Leon Balogun, he bid his goodbye. That was to Brighton of Albion. That was yesterday, and this was simply because he has now sealed a move to join Glasgow Rangers in the Scottish Premier League. So, Leon Balogun, don't forget that, is one half of our famous Oyinbo wall. That's alongside Uninese's William Troost-Ekong. So, the talk for a long time, talking about the Super Eagles backline, has to be the fact that Leon Balogun hasn't really had a good playing time. That was when he was with Brighton. He was just he spent most of the time on the bench. Then he went on loan to Wigan, that's in the Championship. But now talking about the Championship season, it's all over. The only thing Wigan is waiting for is some court proceedings to know whether they have been relegated from the Championship or not. So, but Leon Balogun has made that move now to Glasgow Rangers. We would hope that he will get enough playing time, which is the main reason why everyone has been clamoring for him to make that move away from Brighton of Albion in the first place.
Okay, straight away from there now to the English Premier League, where it's now been announced that the 2020-2021 Premier League and also the English Football League seasons will be starting on the 12th of September. I think 12th of September definitely will be an interesting day. Mike Tyson and Roy Jones Jr. will be fighting. Also, the Premier League and the EFL also will be coming back to a screen. So, save the date, 12th of September 2020. Promises to be exciting. Well, the top flight campaign will end now on the 23rd of May. So, basically what they're saying is we will be starting on 12th of September 2020 and we will be ending the season on the 23rd of May 2021. So, everything is down now. Everybody is ready to get back to business, to get back to enjoying football right there in the English Premier League. Which now brings me to the big question: Africa, what exactly is happening? Every other league out there, they have announced that this is when they are coming. The only thing we've heard from CAF so far is tentative dates and all of that. Yes, we know we are working with the coronavirus pandemic, but then all over the world, everyone is being hit. It still does not stop them from making plans. We don't still have concrete plans in Africa. Which league is resuming? Which one is not resuming? We don't even know yet. Let's not even go to talk about Nigeria. That's another different case entirely, because right now, although we have said, oh, the PPG is done and dusted, it is settled, I can assure you that we are still arguing about PPG, and this is still about what is happening between that's Rivers United and Enyimba, about who exactly will be joining Plateau United in going to the continent. Don't forget that PPG is, yes, it is done and dusted, but even when they use PPG, Rivers United and Enyimba were still tied at the end of the day. Now, the question is, if you use PPG and they are tied, what do you go to next? What does the rule book say? But I think just like the Nigerian scene, just like we like to do in Nigeria, sometimes we just bring the laws into our hands, we circumvent the laws, we do what we want just because of the results we want to get. The rule book says when you people have the same thing on PPG, go straight to head, but they say no, we are not going to head, we're going to use goals difference. That is not what the rule book says. So once again, it's going to be another long week of battle, long week of talk, long week of discussions between Rivers United and Enyimba. What exactly does the rule book say? It is simple: follow the rule book. But Nigeria being Nigeria, we would always want to do what we want. Okay, away from talking about Nigeria now, down back to the English Premier League, where this time referees boss Mike Riley says that he will present a season's review of the video assistant referee system at a Premier League shareholders meeting. Now, don't forget that Riley is the head of the Professional Game Match Officials Limited. These are the people in charge of the VAR alongside Okai. They will take a look at the key match incidents and also assess how technology has been used in its first season in the English top flight. Don't forget that the VAR for this season has come in with a whole lot of controversy. I think yesterday on Sports Update on BCS TV, I was talking about the fact that if Aston Villa stay up this season and they do not go down, if Aston Villa end up staying up and Watford end up getting relegated, Aston Villa should be thanking the fact that VAR gave them a goal. They gave them a goal that did not come in the first place, a goal that wasn't a goal. VAR awarded it to them. I think so many people would remember that game against Southampton, where they talked about the fact that the keeper's positioning actually blocked out all of the angles of the VAR and they never saw it. But the ball actually did not go in. Aston Villa say that that's the way that one will go. So Aston Villa should just say, thanks to VAR, we are still here. But then the VAR has a whole lot of controversies. Mike Riley is saying he's going to talk about it at the Premier League shareholders meeting. And I think famously, another thing they are going to talk about at the Premier League shareholders meeting, still talking about the VAR, is the fact that why do referees not use the pitch side monitors? I think for this season, so many times we have seen players walk up to referees, captains saying, this didn't happen, just go there, check it. It is just right there, check. But referees say, oh, it's going to waste our time, so we are not checking. We are moving on. So I think probably they would be, the Premier League shareholders will have to start mandating the referees to look at the pitch side monitors. Maybe just because they say, oh, we can't do it all the time, probably they are going to award slots. You can only check it 5 times a match, so it's now at the discretion of the captain to say, okay, this is where
when they are going to check it. I'm just saying though, it's a maybe. But then at the end of the day, they need to find a middle ground, because VAR for this season, VAR for the 2019-2020 season has definitely done a whole lot of harm more than good as far as the results go. Okay, for fans of the Hammers, that's talking about West Ham United. Well, I have got good news for you here, because West Ham United has now they have confirmed that Thomas Susek has joined the club on a permanent deal and also signed a 4-year contract. I think so many people would remember Thomas Susek when he joined West Ham in January. It has been a very, very interesting and beautiful ride for them. He has scored some amazing goals, and actually what Sava Prague said, that's the parent club of Thomas Susek family, was that if West Ham do not go, or if they do not get relegated, they will be getting Thomas Susek on a permanent deal. And since they have avoided relegation, West Ham have quickly put pen to paper for Thomas Susek, and he is now on a hammer and is going to last for the next 4 years. Okay, yes, the decision day is tomorrow. Yes, Liverpool are champions of the English Premier League, but I can assure you that is the only thing that is settled as far as the English Premier League is concerned for this 2019-2020 season. I'm talking about who is going to Europe. It's going to be interesting. Manchester United fans are already saying we are third. Nothing can bring us down. Leicester City is saying we've been second since a long time. We deserve to go to the Champions League. Chelsea fans are also saying, well, we have come a whole long way with Frank Lampard, with the travel ban and all of that. We also deserve to go to the Champions League. So tomorrow there will be all to play for. Talking about the battle for who goes to the Champions League, who goes even to the Europa League. That will be between Wolverhampton Wanderers and Tottenham Hotspur. Believe me, Jose Mourinho is definitely not going to just sit back and watch Wolverhampton snatch that ticket away from them. Because another thing is this, right there, talking about the Wolverhampton Tottenham Hotspur war, is if Arsenal end up winning the FA Cup, they will be going to the Europa League. So whoever does not snatch that very important automatic qualification spot might find myself to blame. That's talking about the 5th position. They might find themselves to blame. So it's going to be a pretty interesting weekend, but I think all the focus might be on the game between Leicester City and Manchester United at the King's Power Stadium, because that one will determine a whole lot of things. For Leicester City, the question has to be, you people faltered coming back from the coronavirus pandemic. Will you be able to now lay everything on the line when it actually matters? For Manchester United, you people you were brilliant before the coronavirus started. After coronavirus, it was just topsy-turvy. Do you have it in you to finally bring everything to book? And also talking about the war that is still ongoing, we will still be having the war of who is going to get relegated. Well, Norwich City, already they are relegated. Champions of the championship have been sent back to the championship. Probably they'll be champions again and coming. We'll get to see how that war will turn out. But Aston Villa, Watford, these are the two teams that everyone have to look at this point in time. But then talking about fixtures now, let's pick it one after another. Arsenal will be taking on Watford. Don't forget that Watford need to defeat Arsenal if they need to get a chance at making sure they don't go down, especially if Aston Villa win their game. That's against West Ham United. So Arsenal will be taking on Watford. Arsenal at this point in time, they have nothing to play for, in my opinion anyway. So Watford has everything to play for, so they will be bringing a whole lot of firepower to that game. Burnley meanwhile will be hosting Brighton over Albion. That will be at the Turf Moor. There will be also nothing much to play for in this place except pride. So definitely that one should also be interesting. Well, Chelsea will be taking on Wolverhampton Wanderers. One match where there is everything to play for. Wolverhampton Wanderers need the automatic spot to go to the Europa League, while Chelsea are looking for 3 points to make sure that they don't miss out on the chance to go to the UEFA Champions League. So that one is definitely also going to be interesting. Crystal Palace will be home to Tottenham Hotspur. Yes, again between Crystal Palace and Tottenham Hotspur, also everything to play for in that one. Tottenham, don't forget that they are trying to also find the automatic ticket to go to UEFA Europa League. Everton, meanwhile, they would want to end. Crystal Palace, meanwhile, they would want to end the season on a high. Don't forget that Roy Hodgson hasn't really had it good since coming in from the coronavirus break. Since the Premier League restart, it has been good for Crystal Palace. So we will be seeing if they can hold their own. That will be against Tottenham Hotspur. Everton will be up against Bournemouth. For Bournemouth,
Bournemouth. I think it's going to take a miracle for them to not get relegated as it stands, because they have 31 points. Watford has 34. Aston Villa has 34 also. But for Watford not to get for Bournemouth not to get relegated, what has to happen is that Aston Villa have to lose their game. Also, Watford also have to lose their game, and also Bournemouth has to score a whole lot of goals for the goals difference too. So, like I said, a miracle. Leicester City, Manchester United, everything to play for in that one. Newcastle will be playing host to Liverpool. Southampton will be at the St Mary's to Sheffield United, while West Ham United will be at the London Stadium, this time to Aston Villa. Well, before we go, yesterday was decision day in France. I was talking about the French title. That's the Coup de France. And this time around, it was for PSG to win the 13th title. Talking about the Coup de France. PSG won their 13th title yesterday, defeating Saint-Etienne by a goal to nil, courtesy of an 8th minute goal by Neymar. Yes, Neymar got on the score sheet. But for me yesterday, the match was all about the cards that were issued. It wasn't even about the goal. There were lots of highs and lows. For the lows, it has to be Perrin decided to hit a nasty tackle on Kylian Mbappe, and at the end of the day, Kylian Mbappe had to be stretched out of that game. He was in tears when he left that game. Of course, PSG did win that game, but then that game saw 10 yellow cards and 1 red card. PSG got 6 yellow cards in that game. Marquinhos, Verratti, Paredes, all of them got yellow cards in that game. But Saint-Etienne also got 4 yellow cards in that game. And also, one thing that also made that game stand out is the fact that for the first time, fans were able to partake in that game. There were 5,000 fans admitted into the 80,000 capacity Stade de France. So probably now we will be looking at maybe fans are gradually returning. Don't forget that earlier we talked about the fact that South Korea say fans will be able to come in. So everybody probably bringing fans in little by little. The British PM has also announced that by October, fans in England will be able to also come in and watch football games. Well, away from there now, finally to the Italian Serie A. Yesterday night, AC Milan and Atalanta, they ended in a 1-1 draw. Interesting game right there. We can't take anything away from the fact that AC Milan has been emphatic since the restart. 7 wins, 3 draws for them so far. It's been huge. Zlatan Ibrahimovic is a lion. Is definitely proving his mettle. Talking about his return back to the Italian Serie A. Atalanta also, they have the amazing so far. But the match everyone will be looking forward to has to be for this weekend. The game between Juventus and Sampdoria. For Juventus, all they need to do is a draw. Just get a draw and you would win. Now, if Juventus now fail to get a draw this weekend against Sampdoria right there in Turin at the Old Lady, maybe we'll have to start talking about Juventus then. Maybe, but then we are talking about Juventus already. Mauricio Sarri and the rest of it. It's going to be a pretty interesting weekend, all the way from the English Premier League to the Italian Serie A. Well, definitely the much we can take this morning on Sports Tip is right here on Oluyole 98.5 FM. Well, special thanks to everyone who's joined us from Agility FM 92.1, Okyogo FM 96.3, the website, the Facebook, Twitter, and also Instagram. Saying thank you so much for being a part of the show this morning. Well, tomorrow afternoon, 3 p.m., we'll be taking a preview into all the English Premier League matches we have. It's going to be interesting. Also, we'll be talking tough about the Italian Serie A. Then the PPG story between Enyimba International and also Rivers United. All of that to be talked about. My name is Mira Akinshola. Bye for now. Prime time. For those of you who do not know, you are listening to 98.5 Oluyole FM. Let's go. Unbeatable. That's the BCS for you. Yeah, BCS TV. Oluyole 90.5 FM Ibadan. Agility 92.1 FM Ogbomosho. Okyogun 96.3 FM Alaga. For inquiries and patronage, please call 081-5271-9250. 081-5271-9250. That's the BCS customer care line for you. Do call BCOS, a media giant in a class of its own.
Mama John, I am afraid. Have you heard of coronavirus? Yes, I have heard. But you can get it through contact with a person who may have the virus or live in an area with ongoing spread. That is the problem. Before you know a person has it, you may have already gotten it. That is why we must stop the spread. How? Do not shake anybody's hand and avoid touching people. Do not touch surfaces such as rails or stairs, public door handles, etc. In case you do, wash your hands properly with soap or use a sanitizer. Avoid crowded places and practice physical distancing at all times. Physical distancing? What is that? It means maintaining a 2-meter distance from the person nearest to you at all times. Most important, remember to wash your hands regularly with soap and under running water for at least 20 seconds, especially after blowing your nose, coughing or sneezing, going to the bathroom, or even before preparing and eating food. Avoid touching your eyes, nose and mouth with unwashed hands. Thank you, my husband. I feel a lot better. Now go and wash your hand with soap and under running water for at least 20 seconds so you will feel best. This message is brought to you by UNICEF Nigeria. Coronavirus COVID-19 látúmọ̀ wọn sí àrùn tó ń tàn káàkiri àgbáyé ní coronavirus kẹ́rù rẹ̀ kan máa lọ àfẹ́rí orílẹ̀ yìí mọ́. àjàkálẹ̀ àrùn tí gbogbo àgbáyé mà ní corona ẹni tó bá mú a máa sín léraléra ìgbóná àbàdì àdàlùwọ̀n wìtìwìtì ikú àwòforí dagbánù léraléra bọ́ lóluwa rẹ̀ a máa mú kàtá àbàdì lọ́wọ́ èémí irú wọn àdọ̀rọ̀ gbódò gàn bó o bá ti wá kẹ́fì èyí ohun tó yẹ kó o ṣe ni láti tètè fi tó dókítà létí kí wọ́n rọ̀ lọ́wọ́ kó má bàa já síkú láti wá sáfárùn náà ẹ jẹ́ ká máa fi bòmú bẹnu wa bá a bá ń ṣe ká ṣe sígbọ̀wọ́ kẹ́ ẹ̀ tún múra sí mọ́tótó ní ṣíṣe ẹ má ṣe kí wọ́n bọmú bẹnu ẹ máa fọwọ́ yẹn nígbà gbogbo pẹ̀lú ọṣẹ lẹ́yìn náà ẹ lo sanitizer ẹ jìnnà síra yín láwùjọ ènìyàn púpọ̀ à ń dì í mara ẹni dọjọ́ míì má sọ pé ni wọ́n ń pa kò sí corona ẹnìkan ló mọ̀ olùkéde Association of Professional Retired Nurses and Midwives of Nigeria Ọ̀yọ́ State Chapter ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì nọ́ọ̀sì àtàgbẹ̀bí ní Nàìjíríà ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́. Coronavirus kẹ́rù rẹ̀ kan máa lọ àfẹ́rí orílẹ̀ yìí mọ́. Have you heard about Grad1? Grad1 is the next generation online networking. This is a great online business opportunity which allows you to earn shares from home via iPhone, Android, Google, social media and the likes. You earn back a lot of money on expense paid trip to 4 different countries, weekly income called owner's right, dividends and many more. This is real as people who have benefited are testifying already. Register yourself, children and loved ones today and begin to enjoy all these benefits in no time. We have educational package for your children. Free upgrade is currently available for all new and existing Grad1 members. Seminar hosts every Monday to Friday by 11 a.m. and Saturdays by 10 a.m. at Grad1 Investment Office, first floor, Kamjat House, opposite New Gbagi Market, New Ife Road, Ibadan. Call us on 080-2828-9204, 080-3950-5956. Grad1, impossible is nothing. Hey, yara! Mo tún gbédè èyí yàtọ̀ títún tún gbédè. Dídé ní tèwe adé, bíbọ̀ sí ní tẹ̀bọ̀yè. Èyí àrà ilé akéde tún ti dé o, pẹ̀lú àrà aláìdíyelé. A tún ti dé fún àkọ́tún èyí àrà lọ́sẹ̀ yìí. Lábala àkọ́kọ́ ètò, ìyẹ̀rẹ̀ fàlàmù wá fún yín. Lẹ́yìn èyí ni téńté orí ìròyìn. Kò tán síbẹ̀ o, ìtàn àgbọ́ fi kọ́gbọ́n, mú ṣòdiwọ̀n ayé ẹni ni ó tẹ̀lé. Tẹ̀yìn ara ilé ó sì dá sétò láti sọ èrò ọkàn tiyín bó bá wá di abala kejì ètò níbi tá a ti ń gbàlejò arábìnrin awóṣemúsì Ellen Modúpẹ́ ló ń bọ̀ lórí ètò alámòjútó ikọ̀ tí ń jẹ́ pé ìwà ipá tó ní í ṣe pẹ̀lú ìbánilòpọ̀ àtọ̀rọ̀ takọtabo ni wọ́n ń bọ̀ wá dá wa lẹ́kọ̀ọ́ lórí ìgbékalẹ̀ kóòtù mọ̀lẹ́bí nípínlẹ̀ Ọ̀yọ́ kí ló bí ìgbékalẹ̀ kóòtù mọ̀lẹ́bí àwọn wo la gbé kalẹ̀ fún irú àwọn ẹjọ́ wo la lè gbé lọ síbẹ̀ gan àwọn ìbéèrè wọ̀nyí àbọ̀mí ìtẹ́ bá tún nítorí yín lójú ní kẹ́ ẹ béèrè lọ́wọ́ àlejò wa bó bá di Sunday lórí rédíò wa mẹ́tẹ̀ẹ̀ta ni o Olúyọ̀lé FM 98.5 Ajílété FM 92.1 àti Òkè Ògùn FM 96.3 bẹ̀rẹ̀ láti aago 6 ìdájí kùtù hàì títí di aago 8 òwúrọ̀ kẹ̀fì sọ́kàn arábìnrin Awóṣemúsì Ellen Modúpẹ́ ló ń bọ̀ wá sórí ètò èyí àrà kẹ̀ má gbàgbé èyí àrà. Gbégún bá pé gbà nítọ̀ ọ̀jẹ̀. Ológbòjò ní bàbá wọn. Òdìdẹrẹ́. Ẹja fọ̀pá lù àrán. Ká gògó fọ̀hún akin jáde. Ọ̀kọ́lọ́mbó kéde fẹ́ mọ̀ já ní para. Àṣàyàn ọ̀rọ̀ ṣe tán tí ó mọ kù bí òjò. Òdìdẹrẹ́. Àgbọ́mọ̀
méjì kúrú ètò. akọ́nilẹ́kọ̀ọ́ fòye ayẹyẹ ni. mo ní gbàgbé ìrònú àbáàdì. òdìdẹrẹ́. bá a ṣe dọ́là tán ládé erin. abẹ́yìn mẹ́tàn. abísọ̀sọ̀ mú òdi. ìfọ̀rọ̀wérọ̀. orin àgbọ́dúnú tó ń tàgbéyẹ̀wò àwọn tí ń ṣẹlẹ̀ láwùjọ. láfitẹ́ ètò lódù. ifá àkànlò èdè tó tèdè tó jíire láṣẹ fún un. bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ níkànnì Olúyọ̀lé 98.5 FM. náà lẹ́ẹ̀mọ̀ gbọ́ lókògùn FM 96.3 àti ajílétí FM 92.1. tó fi dórí ìtàkùn àgbáyé. ní gbogbo ọjọ́ sátidé àbámẹ́ta láàrin aago 9 àárọ̀ sáago 11 àárọ̀. bẹ́ẹ̀ ṣe máa pàdé àwọn àgbà pèdèpèdè bí òkúta kọ méjì tí rí inú èkùrọ́. yíyà àwa ni o bẹ́ẹ̀ bá ń pa wá ni àwa náà sì kọ́ ọlọ́run ọba ni odídẹrẹ́ ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà bẹ́ẹ̀ bá jòǹgbé ẹ mọ̀mọ̀ jòǹgbé ẹ pàdé wa adémọ́lá adéníyì àti wálé rufai lórí ètò tuntun odídẹrẹ́ lórí ìkànnì yìí. odídẹrẹ́ ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. Hello, children. Is learning fun? Kiddies Challenge is the program on Oluyole FM 98.5 every Saturday from 11 a.m. to 11:30. It's engaging, engrossing, and enriching. Let's come together to relax and bring out the exceptional academic and socio-cultural skills. Kiddies Challenge. It's exceptional. Ìwọ ló lè gbà wá o, ìwọ ló lè gbà wá o, ìwọ ló lè gbà wá o, lásìkò yìí ọlọ́run ìwọ ló lè gbà wá o. Yéyéyé ìwọ ló lè gbà wá o, olúwa gbà wá o, olúwa gbà wá o, ìwọ la mọ̀ o tó lè gbani ọ̀gbàgbà tí ń gbà láì lára gbà wá là o, olúwa gbà wá o, olúwa gbà wá o, ìwọ la mọ̀ tó lè gbani ọ̀gbàgbà tí ń gbà láì lára gbà wá là o. Ìwọ ló lè gbà wá là o, tó bá wá lè jẹ́ṣẹ́ wa náà bàbá dáríjì wá dáríjì wá o dáríjì wá o, tó bá ń ṣàmì ẹ̀ṣẹ̀ o ta ló lè dúró ta ló lè rórí igbe o, kò sí ẹni pípé kankan ò sí àfiwọ́ lọ́wọ́n bá tó bẹ lókè ọ̀run. Olúwa gbà wá o, olúwa gbà wá o, ìwọ ló lè gbà wá, olúwa jọ̀wọ́ gbà wá là o, tó bá wá lè jẹ́ṣẹ́ wa ní bàbá dáríjì wá dáríjì wá bàbá dáríjì wá dáríjì wá bàbá dáríjì wá dáríjì wá ọlọ́run dáríjì wá a ò tún ṣe ọ́ abẹ́rẹ́ o bàbá dáríjì wá orílẹ̀-èdè àgbáyé ń kígbe kiri wọ́n kígbe àìsàn orílẹ̀-èdè àgbáyé. ọ̀rẹ́ ṣe bí rédíò kan là ń gbọ́ ká tó kúrò nílùú ìbàdàn ṣé ó wá túmọ̀ sí pé tá a bá ti kọjá tó géètì ìbàdàn à ní gbọ́ rédíò kankan mọ́ láti ìlú ìbàdàn ni. irọ́ o àìgbọ́ rédíò kankan mọ́ ti jẹ́. ìwọ náà gbọ́ bó ṣe ń dún. bí a padà sẹ́yìn díẹ̀. rédíò wo tún lélẹ̀. Olúyọlé FM alóore tètò tìròyìn Olúyọlé FM àgbà tó kágbà á dà láwùjọ iléeṣẹ́ agbóhùnsáfẹ́fẹ́ tó tẹ́yìn erin fan. Olúyọlé 98.5 FM kọjá rédíò ẹlẹ́kùnjẹkùn tẹ́kọjá tó géètì ìbàdàn tẹ́ ní gbọ́mọ́. bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa níkànnì bàbá Olúyọlé 98.5 FM lẹ́tùmọ̀ gbọ́ wa lókè ògùn FM 96.3 àti ajílété FM 92.1. kódà ẹ tún lè gbọ́ wa lórí ìtàkùn àgbáyé radio garden maysela.com tó fi mọ́ ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook. Olúyọlé FM káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa. aago mẹ́jọ ti lò láti Olúyọlé 98.5 FM àsìkò tuntun láti gbọ́ ilé tí ọ̀fẹ́. ilé tí ọ̀fẹ́ máa rè o.
ni o ọyẹ ire ni ẹkú ojúmọ́ lọ́dẹ̀dẹ̀ yìí o ojúmọ́ aláyọ̀ èmi o ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ màlá tó ti gbé dé ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà ìròyìn kárí ayé màlẹ́lẹ́yìí o ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà etí ni ó lè jò ń lò fọ́nrán yín tó lóko yín ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà ẹ̀tẹ́ tí balẹ̀ jẹ́ ká tún jọgbọ́ ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà ìkànnì tó gbajúgbajà Olúyọlé FM ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà Ajílété FM ẹ tún máa gbọ́ wa lásìkò kan náà ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà Òkè Ògùn FM tó wà lálága ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó kún kẹ́kẹ́ ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà ẹ máa gbọ́ nínú ilé nínú mọ́tò tàbí lórí ẹ̀rọ ìléwọ́ ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn tó gbajúgbajà Abel Praise ó tún ti yá ká tún jọgbọ́ ẹlẹ́tì ọ̀fẹ́ ẹlẹ́tì ọ̀fẹ́ ìròyìn rẹ̀ o. tó ṣe wọn ní ìgbà tó tó gba ní ṣe bálẹ̀ gbọ́nmi fáníyè kọ̀ǹkọ̀ tó tó kọ̀ǹkọ̀ ní ṣe bálẹ̀ odò tá a bá ń sọ̀rọ̀ ìròyìn tí ò ní àpọ́npo àbí àpọ́nlù nínú ìkànnì yìí Olúyọlé FM 90.5 nìkan náà lẹ́tì lè gbọ́ ìkànnì tó fi gbogbo ara ṣe kéèké jìgbìnì ètò ẹni ẹ bá rí ẹbí èyí Táyọ̀ Olúṣọlá lèmi jẹ́ Táyọ̀ ni mò ń kí n kàbọ̀ sórí ètò Ilé tí Ọ̀fẹ́ o. èyí Táyọ̀ bọ́dẹ̀ ọ̀bá tọ́dẹ kò ní ní ẹran nínú nálọ́gìnì tì ẹ̀yìn náà ni àwọn nǹkan kàṣífiwádìí ẹ̀gbẹ́ nínú ọbẹ̀ tiwa àgbọ̀nrín èsì òsì lọ́bẹ̀ tiwa àwọn míì wá wẹ̀ yí Táyọ̀ gbẹ̀gìrì táwa ti dànù láti jẹta ni wọ́n tún wá ń ta mí sí àwọn wá jẹ́ baálé oníṣu tá a ṣe àgbà alágbàgún torí pé alágbàgún wọn kò gbọ́dọ̀ fi yán tọrẹ ẹ káàárọ̀ akínyìn káàbọ̀ sórí ètò yín ètò wa Elétí Ọ̀fẹ́ àtúpalẹ̀ ìwé ìròyìn lédè Yorùbá tó jíire tí ò sì ní àpọnpọnú àti àwọn àwàdà kan tí ò tiẹ̀ nítumọ̀ kankan kò ní nú. kò lápọnpọ̀ kò lápọnpa kò ní àpọnbàjẹ́ nú. Fáníyè àbúrò tó bá ní oúnjú ẹ̀gbọ́n lọ ní ọ̀rọ̀ oníkọ́ ọ̀rọ̀ ọjọ́ míì ni ọ̀rọ̀ oníkọ́ ọ̀rọ̀ ọjọ́ míì ni. bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa níkànnì Olúyọlé FM 98.5 òun náà ni ẹ̀ mọ̀ gbọ́ wa ní Ajílété FM 92.1 Òkè Ògùn FM 96.3 tó fi mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ gbogbo tó wà lórí ẹ̀rọ ayélujára Twitter àmọ̀wánbẹ̀ @Olúyọlé FM Instagram @Olúyọlé 98.5 FM bó ṣe ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wòmí wọ Facebook ní àmọ̀wánbẹ̀ tá a létè ń bọ̀ síbẹ̀ tí ó pé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wa kètèkètè òun náà lẹ́mọ̀ máa wò wá kedere Olúyọlé 98.5 FM ẹ̀tẹ́ sójú ẹ̀ pínra lẹ́ẹ̀bà bá wa tá a létè ń bọ̀ síbẹ̀ kókó tí í ṣe ògèrè orí ìròyìn lákọ̀ọ́kọ́ mọ́ mú wa kó tó di pé àwọn náà kẹtẹpẹ́ ìròyìn Elétí Ọ̀fẹ́ gan lọ ní tààràtàrà Fáníyè gbogbo ètò mi ló ti tó gbogbo ètò tí mo ní òun náà ni yóò ṣe àǹfààní fún àwọn ará ìpínlẹ̀ Ondo. ó ní gbèsè ọmọlóòkú ṣe kọ nílùú àwa ìpínlẹ̀ Ọ̀yọ́ ńkọ́. èyí Táyọ̀ Jẹ́gẹ́dẹ́ ló sọ bẹ́ẹ̀. ó kọjọra àyà mi já ẹjẹ máa mẹ́lẹ̀ wọn ni pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti rọ àwọn òṣìṣẹ́ tó jẹ́ ti ìjọba léyìí tí wọ́n wà nílùú Àbújá wípé ẹ dákun dábọ̀ kò sẹ́ni tó lè gbélé mẹni tó gún òpá o ẹ lọ rèé ṣe àyẹ̀wò àrùn COVID-19. àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n ni ọwọ́ tún ti tẹ̀ padà báyìí ní abúlé kan ní ìpínlẹ̀ Plateau. ẹ wo wọ́n ti pe Désiré Maduke wípé ó sì lẹ́jọ́ jẹ́ o kó máa bọ̀ nílé ẹjọ́ báyìí lórí ẹ̀sùn wípé wọ́n ṣe owó èyí tí ó lé díẹ̀ ní bílíọ̀nù 17 náírà kúmọkùmọ. Fáníyè àṣòótọ́ ni pé kò sí ọ̀tá láíláí nínú òṣèlú bẹ́ẹ̀ sì ni kò sí ọ̀rẹ́ láíláí o Dogara ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀. irọ́ ni o kò sóòótọ́ ló kàn ń bẹ̀ ibo lẹ ti gbọ́ wípé a ti tú ìgbìmọ̀ fìdí ẹlẹ́yìí tí mójútó ọ̀rọ̀ agbègbè Niger Delta ká ìjọba àpapọ̀ nípa àwọn òtúkà wọ́n sì ń báṣẹ́ lọ. wọ́n ti ní ọjọ́ 4 oṣù kẹjọ ni àwọn iléèwé gbogbo wọlé padà ní ìpínlẹ̀ Èkó. lórí irúkèrúdò fàákájà èdè ògbẹ́lẹ́yọ̀ tára lóògbóhùn àárọ̀ oko tó di fọ́pọ̀ mọ́yọ̀ ní orílẹ̀-èdè Mali wọ́n pe ṣẹ̀rí ààrẹ Muhammadu Buhari àti àwọn aṣíwájú orílẹ̀-èdè ilẹ̀ Áfíríkà míì tí wọ́n lọ ṣèpàdé
wọ́n ní ṣe rí pàdé wọn ẹja ló bọ́ sí o wọn ò rí nǹkan kan yanjú wọ́n ní wọ́n máa tẹ̀síwájú níbi pàdé náà tó bá ti yá. ní ìpínlẹ̀ Ògùn wọ́n ti ní pé láàrin ọjọ́ 7 ni wọ́n fi mọ́ fọwọ́ sí ìwé àṣẹ àti kọ́lé. ẹ wò ó ẹ bá fẹnu bèpè kẹ́ẹ̀bẹnu bàṣẹ ààrẹ Muhammadu Buhari ò ní kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ wọ́n ní ọ̀rọ̀ mọ́sọ̀kò ni èyí tó mú lọ́wọ́ yìí yóò sọ. orí kó arábìnrin kan yọ nínú ilé tó ṣàdédé dàwó lulẹ̀ ní ìpínlẹ̀ Èkó. eléyìí náà ni ó fa mokomoro wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú PDP sọ fún ààrẹ Muhammadu Buhari pé bí apá ò bá ṣe é sán mọ́ ṣẹ̀bẹ́yìn ó sì ká lórí ọṣẹ́ ọmọ bàbá olówe ààrẹ Muhammadu Buhari pàwọ́dà tún àwòṣe kòwé fipò rẹ́lẹ̀ nítorí pé bí nǹkan ṣe ń lọ yìí ó ń mẹ́hẹ́ sí ni. wọ́n ní ohun tó da àdúrà mọ̀ ló gba ètò kù díẹ̀ káàtó àdúrà náà ni o. igbákejì gómìnà ìpínlẹ̀ Èkìtì ti sọ fún àwọn olùgbé ìpínlẹ̀ Èkìtì pé kí wọ́n máa fi àdúrà ran Fáyẹmí àti ìyàwó rẹ̀ lọ́wọ́ o. èyí Táyọ̀ Fáníyè digbidigbi mo wà nínú ẹgbẹ́ òṣèlú PDP báyìí o kò sẹ́nì kankan tó lè mú mi kún ọ̀nbẹ mo ti wà ń bẹ̀ nu. ìwọ náà. èmi òṣèlóṣèlú igbákejì gómìnà ní ìpínlẹ̀ Ondo Àjàyí ló sọ bẹ́ẹ̀. tó Fáníyè irọ́ mọ̀ ni. irọ́ kí ni. afárá onípákó kọ́ la ṣe o. àjọ tó ń mójútó ìdàgbàsókè ọ̀rọ̀ ẹkùn Niger Delta NDDC ló sọ bẹ́ẹ̀ wọ́n ní ẹ mọ́ parọ́ mọ́ wa o ní ohun tí àwọn fi bílíọ̀nù 2.5 náírà ṣe lẹ́wọ́n á pè ní afárá onípákó wọ́n ní símẹ́ǹtì ó dùn gan-an ni o. tó ẹ jí máa mẹ́lẹ̀ yìí wọ́n ní pé àpapọ̀ àwọn tí wọ́n ní pé wọ́n tún ní àrùn COVID-19 lórílẹ̀‐èdè wa Nàìjíríà báyìí iye gbogbo wọn ọ̀nà ni wọ́n ti di 1,940 báyìí àti 2,500 ó dín ẹyọ kan 39,539. tìlù tìfọ́n ni wọ́n fi kí àwọn tí wọ́n ya gbà kúrò nínú ẹgbẹ́ òṣèlú olóṣooṣù ọwọ̀ APC bọ́ sínú ẹgbẹ́ òṣèlú alábùradà PDP ní ìpínlẹ̀ Èdó. ẹ wo àlẹ́ fúyẹ́ kápá wúwo bẹ́ẹ̀ náà sì ni ìwọ̀n onímọ̀lá kì í mọ̀ àmọ́ mọ̀ wà rẹ ni àwọn ò lè san owó ètí ń lọ bíi 300 bílíọ̀nù náírà tẹ́ ń béèrè fún pé kásà fún yín bẹ́ẹ̀ ṣe ń lọ báyìí ìjọba àpapọ̀ ló ṣe bẹ́ẹ̀ fún àwọn tó jẹ àǹfààní npower tó jẹ́ pé àkókò tiwọn ó ti tẹnubodò. ṣèyí tó ṣe àsìkò ń lọ náà nìròyìn eléyìí sọ òkè ti sọ fún Akérédolú ẹni gómìnà ìpínlẹ̀ Ondo pé kí ó wá nǹkan ṣe sí ọ̀rọ̀ ẹgbẹ́ òṣèlú APC tó ti ń dàrú láàrin ọjọ́ 7 àbí kíni ìròyìn ń bọ̀ lórí ẹ̀. èyí Táyọ̀ Fáníyè àní ṣèkáàrù ó sọ fún wa ṣèkáàrù sọ fún ọ ní pé ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà òun náà ni wọn ò jẹ́ olóòótọ́ ẹbí kọ́ ló sọ fún ọ àwọn kan tí wọ́n wò ó pé àwọn ọ̀jà mọ́ nínú ikọ̀ ẹ̀sìn ọ̀kọ́kọ́ ẹ̀dá Boko Haram ni wọ́n ṣe àpàtẹnujẹ́wọ́ bẹ́ẹ̀. àwọn tó ti ronú pé wàdà fọ́nù wọ́n ti ní kò sí wàhálà wọ́n ní irọ́ ni wọ́n ń tù ú jọ èké náà ni wọ́n ń dì papọ̀ pé kò sí wàhálà kankan láàrin Buhari Jonathan àti Adesina. mo máa ń gbádùn láti máa fi tìpátìkúùkù bá àwọn àgbàlagbà tó jẹ́ obìnrin lò papọ̀. Fáníyì ọjọ́ wo ló bẹ̀rẹ̀. ẹ̀mí kọ́ arákùnrin afurasí kan ní kólúwa rẹ̀ ọmọ ṣiṣẹ́ yìí dẹ̀ ọmọ wọn lè tó kiri ẹ̀ bọ̀. ọkàn mi balẹ̀. ìjọba àpapọ̀ ti pa aláṣẹ fún àwọn òṣìṣẹ́ ọba yìí pé kí wọ́n lọ fún àyẹ̀wò àrùn COVID-19 o. ní báyìí náà wọ́n ní fọ́nrán mọ́ọ̀máwòrán kan léyìí tó jáde nílẹ̀ Ìbàdàn wá ń hàn èyí tó ṣe àfihàn ibi tí àwọn ọlọ́pàá ti ṣe arábìnrin kan bí ọjọ́ ṣe ń ṣojú nítorí pé ó ń ka mọ́ ilé ọ̀rẹ́kùnrin rẹ̀ tí wọ́n ní pé ó kẹsẹ̀ bọ́ra kówó òsì bẹ́nu wọ́n ní pé ọwọ́ tún ti tẹ àwọn ọlọ́pàá kan sí o lẹ́yìn tí wọ́n ń lọ́wọ́ nínú ìgbésẹ̀ tó kù díẹ̀ káàtó náà. òyìnbó Jésù sọ̀rọ̀ ó ní pé àṣà Yorùbá tó ń gbé lárugẹ ló jẹ́ kí òun di gbajúgbajà ti gba ojúmọ̀ báyìí. ẹjí mẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Ẹdó náà ni wọ́n ní Ọbaṣẹ́kẹ́ ti bẹ̀rẹ̀ ìpolongo báyìí bẹ́ẹ̀ náà ni Ezeyamu ní pé wo ọ̀wọ́n gbajúmọ̀ tí ń bẹ́ńlẹ̀ báyìí ni wọ́n wá ní pé tó jẹ́ kọmíṣánná nípínlẹ̀ Ẹdó ọkọ̀wé fipò rẹ̀ sílẹ̀. wọ́n ti sọ ìdí tí wọ́n ṣe sin Arótilé láì ṣe àyẹ̀wò ohun tí ó pa ènìyàn autopsy iléeṣẹ́ àwọn ọmọ ológun òfurufú ló sọ bẹ́ẹ̀ wọ́n ló nídìí tí àwọn ṣe sin òun láì ṣe àyẹ̀wò ohun tó pa á. ṣé o sì ní kókó lọ. kókó kan mọ̀kùnbí lórí
ètò ìpolongo ìbò ní ìpínlẹ̀ Ẹdó wọ́n sọ pé lónìí ni kò ní dọ̀la ní ìpolongo ìbò Ọbaṣẹ́kì ó gbéra sọ bẹ́ẹ̀ ni wọ́n ti sọ pé àjọ NDDC ṣe ná owó tó tó mílíọ̀nù lọ́nà ẹgbẹ̀ta-ó-dín-márùn-ún náírà lórí ìrìn àjò lọ sí ilẹ̀ òkèrè lásìkò ìgbà tí òfin kónílégbélé wà. jẹ́mẹ́lẹ̀ ìròyìn ilẹ̀ òkèrè ni ó sì panilẹ́rìn wọ́n ní pé arákùnrin kan ti ní pé ẹ̀wọ̀ṣẹ́ rí oyún tí ń bẹ́nu ìyàwó òun fura sí olóńgbò òun. ilẹ̀ òkèrè. ilẹ̀ òkèrè ni ó dà. Sunday gbẹ́sẹ̀. tí o fẹ́ máa rè o. ẹ̀tẹ́ tilẹ̀ kọ́ kẹ́gbọ́. ẹjá máa mú bí ìgbà tí tẹ́rẹ́tẹ́rẹ́ tó bá ń dìbò báyìí ìròyìn àkọ́kọ́ tí màá kọ́kọ́ mọ náà ló ní í ṣe pẹ̀lú èròǹgbà àti ìgbésẹ̀ àwọn ìmọ̀ràn ẹgbẹ́ òṣèlú PDP sí ààrẹ Muhammadu Buhari gẹ́gẹ́ bí Yorùbá bọ̀ wọ́n ní pé bí apá ọ̀bá ṣe sánmọ́ à ń kà lórí ni o ẹgbẹ́ òṣèlú PDP tura ààrẹ Muhammadu Buhari láti kọ ìwé fipò rẹ̀ sílẹ̀ ẹgbẹ́ òṣèlú ọ̀hún ṣe ìtọ́ka sí ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà tó mẹ́hẹ̀ àti àwọn àjọ iléeṣẹ́ ìjọba nílẹ̀ yìí lẹ́yìn tí wọ́n kún fún ìwà àbàjẹ́ àti àjẹbánu gẹ́gẹ́ bí ọ̀pákùtẹ̀lẹ̀ ń tó fà á tí wọ́n fi gba ààrẹ Muhammadu Buhari nímọ̀ràn wípé kó fi orí àpèrè lẹ̀ nítorí pé òun lọ́mọ kò ní mọ lóun nìkan mọ́ alága gbogbo fún ẹgbẹ́ òṣèlú ọ̀hún ọba Uche Secondus sọ̀rọ̀ yìí ní ẹ̀kúnrẹ́rẹ́ níbi ètò kan tó ti fi ọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn oníròyìn lẹ́yìn tó pe àkórí rẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà wà ní ipò ẹgẹrẹmìtì dágọ́gọ́ bí ìwà ìbàjẹ́ àti àjẹbánu bó ṣe tọrọ fọ́nkálẹ̀ bákan náà ni ètò ààbò orílẹ̀-èdè wa Nàìjíríà òun náà ló ń ṣe fíàgàn báyìí o tó sì jẹ́ wípé bí àbátètè wá nǹkan sí kí èsúkè kọ́ mọ̀ wọ́ rárá mọ́ni lọ́wọ́ ó pabiyọ àbìdún ọ̀rọ̀ náà ní ọjọ́ ẹtì Friday àná òde yìí ní olú iléeṣẹ́ ẹgbẹ́ ọ̀hún tó wà ní ìlú Àbújá aṣíwájú ẹgbẹ́ òṣèlú alátakò náà ṣe àpèjúwe ipò tí orílẹ̀-èdè wa Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́ báyìí gẹ́gẹ́ bí èyí tó jẹ́ wípé orí ẹ̀rọ léyìí tó jẹ́ pé ó ń gbé ẹ̀mí ró òun náà ló wà tó ìjẹ́pọ̀ tó ń ṣe èsúkè lórí àti mí èémí bí bẹ́ẹ̀ kọ́ kí nǹkan mọ̀ bá wàá ṣẹlẹ̀ ó ṣe àfikún rẹ̀ pé ẹ wo gbogbo ìgbésẹ̀ tí ẹgbẹ́ ọ̀hún gbé láti pe àkíyèsí ìṣàkóso tó wà lóde báyìí lórí kòbákòlé àti àwọn nǹkan míì tí ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ló dàbí ìgbà tó jẹ́ pé kò kọbi re sí àwọn ẹgbẹ́ tí ń ṣe ìṣàkóso báyìí o ó ní pé àwọn ti kékeré àwọn yányányán síbẹ̀síbẹ̀ wọ́n fi àwọn gúnlágídí ni gẹ́gẹ́ bí ó ṣe wá wí ó ní pé ṣe rí àwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni wọ́n gbé ìgbé ayé gẹ́gẹ́ bí àwùjọ tí kò tiẹ̀ ní adarí kankan bẹ́ẹ̀ náà sì ni wọn ò níbi tí wọ́n lè sá lọ tí ó sì sí ìrànlọ́wọ́ kankan fún wọn ó ṣe àfihàn rẹ̀ pé nǹkan tí orílẹ̀-èdè wa Nàìjíríà tí a wà báyìí òun ló dàbí ìgbà tó jẹ́ wípé àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà gan a ti di àgùntàn tí ò lólùṣọ́ tó jẹ́ pé ibi tá a bá rí òun náà ni à ń lọ àti pé ọ̀pọ̀lọpọ̀ ló ti sọra rẹ̀ dọ̀wọ̀ tó jẹ́ pé ibi tí ilẹ̀ bá ṣú sí ibẹ̀ náà ní sùn tó ìjẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ìdílé òun náà ni wọn ò ró kan àmúnámọ́ gẹ́gẹ́ bó sọ ó ní ẹ̀wọ́ kò sí ìgbésẹ̀ kankan láti igun kankan lórílẹ̀‐èdè yìí láti pinwọ́ ìwà àìtọ́ tí wọ́n ń hù lórílẹ̀‐èdè wa Nàìjíríà ó ní pé àwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n ti gbà fọ́lọ́run bí ìgbà tí a fi Ọlọ́run sọ́lé náà ni nígbà tó ń sọ̀rọ̀ tí ilẹ̀ sì kún bẹ́ẹ̀rẹ́bẹ́ ó ní ẹ wá wò báyìí o onípò náà náà fi wá wò í pé kí ààrẹ Muhammadu Buhari kó pawódà kó tún àwòṣe kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ wípé bí èèyàn bá da obì bí obì ò bá yàn èèyàn máa fi ọwọ́ ara rẹ̀ tún obì náà ṣe láti yàn nítorí ìdí eléyìí ọpọn dandan fún ààrẹ Muhammadu Buhari bí wọn ò bá lè wójú sí ṣiṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà kí wọ́n sì kọ̀wé kí wọ́n fipò sílẹ̀. gbogbo ètò mi ni ó ṣàǹfààní fún àwọn ará ìpínlẹ̀ Ondo èyí táyọ̀ jẹ́gẹ́dẹ́ ló sọ bẹ́ẹ̀ o olùdíje fún ipò gómìnà lábẹ́ ẹgbẹ́ òṣèlú alábùradà PDP ní ìpínlẹ̀ Ondo nínú ètò ìdìbò tí ó wáyé lọ́jọ́ kẹwàá oṣù kẹwàá ní ìpínlẹ̀ Ondo agbẹjọ́rò àgbà èyí táyọ̀ jẹ́gẹ́dẹ́ ti sọ èròǹgbà àti àwọn ètò rere tó ní fún àwọn èèyàn rere ìpínlẹ̀ Ondo èyí táyọ̀ ló ṣe àlàyé àwọn ọ̀rọ̀ yìí lánàá
lásìkò tí wọ́n fi ọ̀rọ̀ wa lẹ́nu wò níléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ kan ní ìpínlẹ̀ Ondo ó ní kí gbogbo ògo máa jẹ́ tolúwa Elédùmarè torí pé ó nìkan ni ọpẹ́ àti ìyìn yẹ ó ní òun ló ń fi ọba jẹ bẹ́ẹ̀ sì ni òun ló ń rọba nípò nítorí náà kí gbogbo ọlá ìyìn ògo máa jẹ́ tolúwa tí ó jẹ́ kí òun wọlé nínú ètò ìdìbò abẹ́nú ẹgbẹ́ òṣèlú alábùradà. Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ sọ pé àsìkò ti tó fún àwọn láti ní ìjọba gidi ní ìpínlẹ̀ Ondo, ìjọba tí ó kó àkóyawọ́, tí ó jẹ́ olóòótọ́, tí ò ní mọ tara rẹ̀ nìkan. Ó ní ẹ̀yin náà wò ó àwọn tí ó jẹ́ pé àwọn ni wọ́n jèrè ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ tó jẹ́ pé nínú àǹfààní ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ náà ti lọ léèwé pé àwọn náà ni wọ́n gbé owó léèwé gíga kúrò ní ẹgbẹ̀rún lọ́nà igba náírà lọ sí ẹgbẹ̀rún lọ́nà ọgbọ̀n náírà lọ sí ẹgbẹ̀rún lọ́nà igba náírà ìní 200,000. Ó ní ṣe ó yẹ kó rí bẹ́ẹ̀. Èyítáyọ̀ ní nígbà tí ìjọba bá lè fi bílíọ̀nù 5 náírà kọ́ afárá lórí ilẹ̀ẹ́lẹ̀ láìṣe orí omi, ó ní owó tó yẹ kí wọ́n ná sórí ètò ẹ̀kọ́. Ó ní ìpínlẹ̀ ó ní ìpínlẹ̀ yìí òun náà ni àwọn ti rí irú nǹkan báyìí tí àwọn ò sì fẹ́ rírú ẹ̀ rí. Ó ní ìpìlẹ̀ gbogbo ìdàgbàsókè káàkiri àgbáyé òun náà ni kì í ṣe afárá o àmọ́ ètò ẹ̀kọ́. Ó ní kì í ṣe pé kí á ṣe iṣẹ́ àkànṣe kan kí wọ́n lè mọ̀ wípé lásìkò wa ni wọ́n ṣe o. Ó ní àmọ́ ètò ẹ̀kọ́ mọ̀ ṣe pàtàkì gan mọ̀ ni. Ó ní tí a bá lè ṣe ètò ẹ̀kọ́ tó múnádóko ó ló túmọ̀ sí pé ọjọ́ ọ̀la ìpínlẹ̀ àwọn ọjọ́ ọ̀la orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀ ó ti dáanu o. Àwọn oníròyìn bá tún gbé ọ̀rọ̀ gẹ̀dẹ̀ fún náà bílẹ̀ rè pé ẹgbọ́n náà ta ni ẹ fẹ́ fi ṣe gbákejì yín. Ó ní ó sàn láti yan ẹni tí kò ní tààyàn jẹ tí ò sì ní ìwà ìwọ̀ra ju ẹni tí ó jẹ́ pé àfojúsùn rẹ̀ ga. Ó ní bó tilẹ̀ jẹ́ pé òun ò lè dáṣe àmọ́ ojúṣe òun ni láti yan gbákejì òun tí àwọn òjò díje síbẹ̀ òun sì nílò ìrànlọ́wọ́ àwọn èèyàn. Ó ní àfojúsùn àwọn èèyàn ló sábà máa ń fa wàhálà lágbo òṣèlú pàápàá jùlọ láàrin ọ̀gá sí ọmọọṣẹ́. Ó ní àmọ́ tí èèyàn bá ti rí ẹni tí ó ti ṣẹ́gun ìwà ìwọ́ra àti àfojúsùn tó ga pé kékeré nìyókù. Ó ní kò ṣeé ṣe fún èèyàn láti jẹ́ igbákejì gómìnà kó tún jẹ́ gómìnà lásìkò kan náà pé ó ṣe é wọ̀ pé ọ̀kan òun náà ni èèyàn fọwọ́ mú pé yòókè jẹ méjì lábá àlàdé. ẹjọ́ máa mẹ́lẹ̀ ìṣẹ́bí Yorùbá bọ̀ wọ́n ní pé ìsọ̀rọ̀ òǹgbèsì báyìí ìsìnkú síbẹ̀ náà ni ìgbésẹ̀ gangan. Bẹ́ẹ̀ ni bí ẹjọ́ bá sì jọjọ́ ẹni bẹ́yàn ọ̀bá lè sọ̀rọ̀ ó dàbí ara àjà náà ni ọ̀tí ìyá yàn. Iléeṣẹ́ ààrẹ ti sọ di mímọ̀ lọ́jọ́ ti Friday wípé ẹ wo kò sẹ́ni tó gbà kàtà lọ́wọ́ akitì. Bẹ́ẹ̀ náà sì ni àníkẹ́mọ́ onígẹ̀gẹ̀ kó gbẹ́tọ̀ fẹ́mi wípé ààrẹ Muhammadu Buhari ti ń jẹ lọ́wọ́ yóò dìgbà tó bá tó rún tán lórí àpèrè wípé kò ní kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Olùdámọ̀ràn pàtàkì fún ààrẹ Muhammadu Buhari lórí ọ̀rọ̀ ìròyìn àti ìkànsí ará ìlú Garba Shehu sọ di mímọ̀ wípé ààrẹ Muhammadu Buhari ló ní ìpinnu àti tẹ̀síwájú bí ìgbésẹ̀ tó lórí gbé ojú agan sí ìwà àbàjẹ́ àti àjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Shehu nínú àtẹ̀jáde kan tó fi léde lẹ́yìn tí ó sọ̀rọ̀ tó sì fi kí ọ̀rọ̀ lẹ́yìn tó tún fi tako ọ̀rọ̀ tí ẹgbẹ́ òṣèlú PDP sọ wípé kí ààrẹ Muhammadu Buhari kó kọ̀wé fi ipò rẹ̀ sílẹ̀. Ó ní ẹ wò ó ààrẹ Muhammadu Buhari ò níbi tí ń lọ yóò lo ipò rẹ̀ tán bẹ́ẹ̀ náà sì ni yóò tún máa ṣe gbogbo tó bá tún yẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Àmúgbálẹ́gbẹ́ ààrẹ yìí ló ń fèrè ọkàn rẹ̀ hàn lórí ìpè tí alága gbogbogbò fún ẹgbẹ́ òṣèlú PDP ọmọọba Uche Sekondos pé wípé ààrẹ Muhammadu Buhari bí ọ̀pọ̀ lọ́ọ̀ bá mọ̀nà odò mọ́ kò wáyé kó dá sí arúdù wípé bí nǹkan ṣe ń lọ báyìí ó dàbí ìgbà tí ẹ̀kọ́ fojú mímu hàn lórí àpèrè fún ààrẹ. Ó fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú PDP pé nǹkan tí ó yẹ fún ìjọba àwa ara wa ni wọ́n tẹ̀lé. Ó ní pé iṣẹ́ rí ẹgbẹ́ òṣèlú PDP gbogbo ìgbésẹ̀ tó yẹ kí ẹgbẹ́ òṣèlú alátakò máa gbé òun náà ni wọ́n tẹ̀lé nínú ìṣàkóso ìjọba àwa ara wa. Ó ní ẹ wá wò ó ṣe rí níbi àgbáyé bí ó ṣe ń kojú gbogbo ìṣòro lọ́lọ́kanjọ̀kan tó jẹ́ pé ọ̀tá kan náà òun ni orílẹ̀-èdè Nàìjíríà àti àwọn àgbáyé yòókù tí wọ́n ń gbójú àgán sí. Oníṣẹ́rú àsìkò yìí òun náà ló wáyé kí ẹgbẹ́ òṣèlú PDP ó jáde nípasẹ̀ tó jẹ́ alága gbogbo ẹgbẹ́ ọ̀hún láti máa kọrin
àbùkù àbí láti máa lùlù pẹ́ǹtúká wípé kí ààrẹ Muhammadu Buhari kó jáde kó kọ́kọ́ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ó ní pé ilé wa hàn gbangba pé ṣe é rí ìwádìí tí ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tí wọ́n gùn lé lórí bí wọ́n ṣe ní pé àwọn kan kẹsẹ̀ bọ́ra kówó òsì bẹnu òun náà ló fà á tó fi jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP wá ń pèpè kékeré ààrẹ ó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ nítorí pé tí wọ́n bá tún délé sálẹ̀ kòkò ó ṣeé ṣe kí wọ́n kàn mí bẹ́ẹ̀ àti pé dàbí ìgbà tó yẹ pé àwọn ẹ̀kan nínú ẹgbẹ́ òṣèlú alátakò ọ̀hún náà ni wọ́n kẹsẹ̀ bọ́ra kówó òsì bẹnu nínú ìjọba àwa ara wa. Ó ní ẹgbẹ́ òṣèlú alátakò ṣe pàtàkì gẹ́gẹ́ bí ẹgbẹ́ òṣèlú ti ń darí ni ṣùgbọ́n torílẹ̀-èdè wa Nàìjíríà gbogbo ọmọ orílẹ̀-èdè ló máa ń wá bàbá. Ó ní pé ẹgbẹ́ òṣèlú alátakò orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n fi ẹ̀tẹ́lẹ̀ làpálàpá òun náà ni wọ́n mọ̀ pa nítorí ìdí eléyìí kò sí ọ̀rọ̀ nínú nǹkan léyìí tí wọ́n ń sọ àti ìpè tí wọ́n ń pè pé kí ààrẹ Muhammadu Buhari kó kọ̀wé fipò sílẹ̀. Ó ní pé èyí náà ẹ̀jẹ̀ àwò ó ní ìjẹ́yìn tí ẹ̀ mọ̀ wípé àjẹ̀bí mọ́mọ́ òun náà ní kó ogun jàlú. Ó ní ṣe rí ẹgbẹ́ òṣèlú PDP ìtí odù wọn ò fi kún láti nǹkan bíi látìgbà tí ẹgbẹ́ òṣèlú APC fi gba ìjọba. Òun náà ni pé ìwà àbàjẹ́ àti àjẹbánu tó ti di mẹ́sẹ̀rì sínú ìṣàkóso wọn náà. Òun náà ni àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà fi wá wò pé a ti gbé epo wo ẹ jẹ́ ká gbé omi náà wò ká sì mọ èyí tó wù wọ́n bẹ̀. Ṣùgbọ́n ẹgbẹ́ òṣèlú PDP wọn ò mọ̀ pé àṣìṣe àwọn òun náà ló fà á tí wọn ò fi rọ́wọ́ mú. Ọlọ́run náà ni wọ́n tún ti wá gùnlé báyìí o tí wọ́n fi ní pé kí ààrẹ Muhammadu Buhari kó pawó dà táwọn ṣe kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀. Ó ní pé ààrẹ ò níbi tí ń lọ bẹ́ẹ̀ ló sọ̀rọ̀. Ó ní pé ṣe rí ìyàlẹ̀ àti ìdúnkùkù lájà bí ó kọ olóòkọ tí wọ́n halẹ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú APC. Ó ní kò lè turun kankan lórí ìwádìí èyí tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí o bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe dorí góńgó bẹ́ẹ̀ ni àwọn sì nígbàgbọ́ nínú ilé ìgbìmọ̀ asòfin lórí ìwádìí tí wọ́n ṣe. Bákan náà àwọn nígbàgbọ́ lórí ẹ̀sùn elétò ààbò bọ́ọ̀ kò táwọn ò bá ṣe bẹ́ẹ̀ àjẹpẹ́ àwọn já ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nítàmọ́ ìgbà tí mo ní kùkù lajà wá kọ́ tọ́ mi. bí o kò ló kọ ni. kò dáa. àwọn ẹlẹ́wọ̀n tí wọ́n sá kúrò lọ́gbà ẹ̀wọ̀n ni ọwọ́ ti tẹ̀ padà ní abúlé kan ní ìpínlẹ̀ Plateau. Ọ̀kan lára wọn ni ọwọ́ tẹ̀ lóòrọ̀ ọjọ́bọ̀ Thursday nípasẹ̀ akitiyan àwọn òṣìṣẹ́ ikọ̀ àmúṣẹ́yà Operation Safe Haven tí wọ́n ń rí sí àlàáfíà ìpínlẹ̀ Plateau. Ẹni ọ̀hún ni orúkọ rẹ̀ jẹ́ Mohammed Ibrahim ẹni tó jẹ́ ọ̀kan lára àwọn afurasí ọ̀daràn mẹ́fà tí àwọn agbébọn ẹgbẹ́ wọn jágbà lọ́wọ́ àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n tí wọ́n kó wọn lọ sí ilé ẹjọ́ tó wà ní ìjọba ìbílẹ̀ Barkinlade láti ìlú Jos. Ìròyìn fi tó wa létí pé ní nǹkan bíi aago 10 òwúrọ̀ ni àwọn agbébọn yabo ilé ẹjọ́ tàwí tòrótòrò ní ọjọ́ burúkú èṣù gbomimu yìí tí wọ́n sì gbé wọn sá lọ. Èyí ni àwọn mẹ́fà nínú àwọn 10 tí wọ́n kó wá sí ilé ẹjọ́ fún ìgbẹ́jọ́. Orúkọ àwọn tí wọ́n sá lọ ni Umar Adamu, Yusuf Adamu, Musa Abdulkadri, Mohammed Ibrahim, Bashir Mohammed àti Shuaib Ado. Àmọ́ tí ikọ̀ àmúṣẹ́yà Operation Safe Haven ti fa Malam Mohammed tí ọwọ́ bà lé àwọn òṣìṣẹ́ ọgbà ẹ̀wọ̀n lọ́wọ́ padà pé kí wọ́n fi padà sí inú ọgbà ẹ̀wọ̀n tí iṣẹ́ sì ti ń lọ láti mú àwọn yòókù tí wọ́n sá lọ. Wọ́n wá ń rọ gbogbo àwọn aráàlú tó bá mọ ibi tí wọ́n wà láti fi tó iléeṣẹ́ ọlọ́pàá tó wà nítòsí wọn létí o. tó ẹjẹ máa mẹ́lẹ̀ yìí gẹ́gẹ́ bí ẹ sọ wọ́n ní pé àwọn ìgbìmọ̀ alámòjútó fìdí eléyìí tí wọ́n gbé kalẹ̀ láti máa mójútó ìdàgbàsókè agbègbè Niger Delta náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé owó èyí tí ń lọ bí $500 mílíọ̀nù náírà dín mílíọ̀nù 10 òní ó mọ̀ san fún àwọn òṣìṣẹ́ wọn láti tẹkọ̀ létí lọ sílé òkèèrè wípé kí wọ́n lọ ṣe ìdánilẹ́kọ̀ọ́ kan lásìkò ìgbà tó jẹ́ pé orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n gbé tìpa lórí àrùn COVID-19. gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ̀rọ̀ wọ́n ní pọnpọ yẹ̀kẹ̀tẹ̀ ọ̀rọ̀ ọ̀hún náà ló mọ̀ wá nínú ààbọ̀ ìgbésẹ̀ ìwádìí tí ìgbìmọ̀ ilé-ìgbìmọ̀ asòfin tó jẹ́ ìgbìmọ̀ alábẹ́sẹ́kẹ́lé tí wọ́n gbé kalẹ̀ láti tanná wádìí ìnákùná owó èyí tí wọ́n ná lẹ́yìn tó sì wáyé látọwọ́ ìgbìmọ̀ fìdíhẹ tó ń rí sí ìgbésẹ̀ àjọ náà láàrin oṣù kẹwàá ọdún 1999 sí oṣù karùn-ún ọdún 2020 tá a wà yìí. gẹ́gẹ́ bí ẹ̀dàwé ọ̀hún bó ṣe dẹrẹ akọ̀ròyìn Punch lọ́wọ́ ọ̀nà wọ́n sọ̀rọ̀ wípé ẹ̀wọ́ ṣe rí owó èyí tí ń lọ bí mílíọ̀nù 43 náírà ọ̀nà mọ̀ san sínú àsùnwọ̀n àwọn òṣìṣẹ́ àjọ ọ̀hún ní ọjọ́ kìíní oṣù kìíní ọdún tá a wà yìí léyìí tó yẹ pé ọ̀nà ni wọ́n kó
kópa níbi ètò kan tó ní í ṣe pẹ̀lú ìgbésẹ̀ àti ìlànà ń tẹ̀lé lórí àbẹ́ ètò ìṣúná tó jẹ́ àpérò ẹ wá wò wọ́n ní ẹ wò ó bẹ́yìn ọba gbé ìgbésẹ̀ tí ó sì wọn àwọn nǹkan kan ọ gbọ́dọ̀ òun débi pé àṣírí ọ̀mọ̀ nítúni wọ́n ní ẹ wá wò ó ṣe rígbà tí wọ́n ní pé wọ́n lọ ṣe ìpàdé yìí ní Òkèta á rí i pé kò sí ìpàdé kankan tó wáyé nígbà náà lọ́hùn-ún gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ní ojú ìwé kẹrin ni wọ́n ní pé lákòókò ìgan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti títì pa tí kò sì sí pé àwọn kan wọlé tí àwọn kan jáde wọ́n ti wá pa láṣẹ pé wò ó ṣe rí owó èyí tí ẹlẹ́ẹ̀ná yìí ẹ dá báyìí kẹ́ ẹ dá owó náà padà lẹ́yìn ọ̀sọ́kà. ṣóòótọ́ ni pé kò sí ọ̀tá láíláí lágbo òṣèlú bẹ́ẹ̀ ni kò sí ọ̀rẹ́ láíláí o Dogara ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari lẹ́yìn tó fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ orílẹ̀ aṣojú-ṣòfin kejì lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀ Honorable Yakubu Dogara ti fi ẹgbẹ́ òṣèlú alábùradà sílẹ̀ tó sì ní ẹgbẹ́ òṣèlú olójúṣọwọ̀ APC ló wu òun báyìí o wọ́n ní ṣe ni ó fi àbùradà sílẹ̀ lásìkò òjòyè tó sì sọ pé ìgbálẹ̀ lókù tí òun fẹ́ mọ́ lo alága ìgbìmọ̀ afúnṣọ ẹgbẹ́ òṣèlú APC tó tún jẹ́ gómìnà ìpínlẹ̀ Yobe Men Malabuni lójúṣọ lójú ọ̀rọ̀ yìí o lánàá lẹ́yìn tí àwọn méjèèjì ṣe ìpàdé papọ̀ pẹ̀lú ààrẹ Muhammadu Buhari ní ilé ààrẹ tó wà ní ìlú Àbújá lẹ́yìn ìpàdé ọ̀hún ni àwọn oníròyìn bá súnmọ́ tí wọ́n sì bi Dogara léèrè pé ẹ gbọ́ kí ló dé ṣé òótọ́ ni ẹ ti kúrò nínú ẹgbẹ́ òṣèlú alábùradà ni wọ́n ní Dogara ò fèsì sí gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ àmọ́ Melbuni ló wá ṣe àlàyé fún àwọn oníròyìn pé Dogara ti padà sínú ẹgbẹ́ òṣèlú olójúṣọwọ̀ APC ó ní ìdírẹ̀ tí àwọn fi wá sí ọ̀dọ̀ ààrẹ Muhammadu Buhari láti bun ààrẹ gbọ́ ní ìròyìn náà kí àwọn sì tún sọ fún ààrẹ akitiyan ìgbìmọ̀ afúnṣọ ẹgbẹ́ òṣèlú APC láti tún ẹgbẹ́ òṣèlú náà tò ó ní àwọn ò rí i pé gbogbo àwọn tí inú ń bí ni wọ́n padà wá sínú ẹgbẹ́ òṣèlú PDP ó ní gbogbo àwọn tí inú ń bí ni àwọn tí ń bá sọ̀rọ̀ tí wọ́n kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sí ẹgbẹ́ òṣèlú míì náà ni àwọn tí ń bá sọ̀rọ̀ pé ara àṣeyọrí tí àwọn ní òun náà ni Yakubu Dogara tó bínú kúrò nínú ẹgbẹ́ òṣèlú APC lọ sínú ẹgbẹ́ òṣèlú alábùradà àmọ́ tí ó ti bínú padà wálé o. tó ẹ jí kí n máa mú eléyìí báyìí èyí tó ní í ṣe pẹ̀lú àwọn tí wọ́n kópa nínú ètò N-Power náà ni gẹ́gẹ́ bí ìjọba àpapọ̀ ti sọ̀rọ̀ yìí pé a lè fi ìtìjú kárùn o bẹ́ẹ̀ náà sì ni ànífúyẹ́ báyìí kápá wúwo ìjọba àpapọ̀ ti sọ di mímọ̀ lé ọjọ́ Ẹtì Friday fún àwọn tó jẹ àǹfààní ètò N-Power tó jẹ́ wípé ìgbà wọn ti lọ báyìí tó yẹ pé wọ́n ti fẹ́ máa gbà wọ́n míì wípé owó èyí tí wọ́n ń béèrè ti ń lọ bí 300 bílíọ̀nù náírà wípé ẹ sáà mọ gbà bẹ́ẹ̀ ṣe ń lọ wípé àwọn ọmọ ní agbára rẹ̀ Yorùbá sì bọ̀ wọ́n ní pé ọ̀rẹ́ ń jọrẹ̀ ọ̀rà ń jọ́rà àní dúpẹ́ mo tọ̀pọ̀ wọ́n ní ẹ wò ó wọ́n sán kété rẹ̀ wípé ẹ̀ ó ṣẹ́rí ìjọba àpapọ̀ lè yọ̀ǹda irúfẹ́ owó báyìí o wípé ṣe bó ti ní àdéhùn tí àwọn tẹ̀lé kí àwọn tó gbà yín gẹ́gẹ́ bó ṣe wá sọ di bímọ ọ ní pé nǹkan tó pọ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà òun náà ni àwọn fẹ́ ṣe wọ́n ní pé àwọn wojú wòye rí àwọn kan tí wọ́n ń ṣe ìwọ́de lọ sí ilé ìgbìmọ̀ asòfin àgbà orílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ tọ́ọ̀sì nígbà tó yá òun náà ni wọ́n tún wá darí rẹ̀ gba ilé-iṣẹ́ ìjọba gẹ́gẹ́ bí àjọ lẹ́yìn tó ń rí sí ọ̀rọ̀ ọmọnìyàn ìjígìrì sí ìṣẹ̀lẹ̀ àjálù àti ìdàgbàsókè àwùjọ bí wọ́n ṣe sọ di mímọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ wọ́n ní pé àwọn tí wọ́n ṣèwọ́de yìí ọ̀nà ni àwọn kan sọ̀rọ̀ pé ẹ wo ṣe rí àwọn ni àwọn jẹ́ aṣojú àwọn tí wọ́n jẹ àǹfààní ètò N-Power tó ì jẹ́ pé àkókò wọn òun náà ló ti tẹnubodò bẹ́ẹ̀ náà ni wọ́n ní ẹ wo ṣe rí gbogbo ìgbésẹ̀ tẹ́ ń gbé àti àwọn ìbéèrè tẹ́ ń béèrè yìí ó ní àmọ́ ni kì í ṣe ara ẹran ẹni tó jẹ́ igbákejì adarí ètò ìròyìn àjọ ọ̀hún Rhoda Iléyà nínú àtẹ̀jáde kan tó fi léde nílùú Àbújá lọ́jọ́ Ẹtì Friday pé ẹ wo ṣe rí àwọn olùfẹ̀rúhàn ọ̀nà ni wọ́n rọ ìjọba àpapọ̀ láti gba 500 àwọn èèyàn míì tí wọ́n tún jẹ ètò ọ̀hún àǹfààní ètò ọ̀hún bákan náà ni kí wọ́n san owó èyí tí ń lọ bí 600 náírà fún ẹnì kọ̀ọ̀kan wọn ó pé ó ṣe mọ̀ pé àjọrò báyìí òun náà ní jẹ́ ìjírò nǹkan tí wọ́n ń béèrè fún yìí kò sí lára àdéhùn tí àwọn ṣe táwọn sì tọwọ́ bọ̀ pẹ̀lú ìjọba àpapọ̀ léyìí tó fi lélẹ̀ yan lórí yan dì í wípé ẹ wo ṣe rí àwa dà yín sílẹ̀ lẹ́yìn ọdún méjì báyìí nítorí ìdí eléyìí ọ̀nà ní kẹ́ máa gbáradì ní àfikún
ní àfikún ìjọba ò lè san bílíọ̀nù lọ́nà 300 náírà tí ẹ̀ ń béèrè fún o. àjọ náà tẹ̀síwájú pé ó yẹ ká yan lórí ká sì yan àdìsọ́ di mímọ̀ wípé owó bówó bílíọ̀nù náírà ọ̀nà níjọba àpapọ̀ mọ̀ ti ná lórí ètò N-Power láàrin ọdún 4 sẹ́yìn. bẹ́ẹ̀ náà ni àwọn sì ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ pẹ̀lú ọ́fíìsì olùsirò àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti rí wípé owó èyí tí wọ́n jẹ àwọn èèyàn yìí tó sì tọ̀nà ọ̀nà ní orí sísan. ó tún wá tẹ̀síwájú pé bọ́tilẹ̀ dé pé àjọ ọ̀hún ọ̀nà ni kì í ṣe àjọ tí ń yáni lówó síbẹ̀síbẹ̀ àwọn wò pé báwọn ṣe fẹ́ da àwọn ẹni nílẹ̀ lẹ́yìn ọdún méjì àwọn foríkorí fikùnlukùn pẹ̀lú ẹ̀ka àjọ àti iléeṣẹ́ ìjọba àpapọ̀ nírò ètò àṣírí ilé ìfowópamọ́ àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà pé àwọn tí wọ́n ń lọ yìí ìjẹ́ tiẹ̀ ní ètò kan léyìí tó ní í ṣe pẹ̀lú ìrónilágbára tẹ́ ẹ tún lè gbà wọ́n sí àbí tẹ́ ẹ tún lè fi ràn wọ́n lọ́wọ́. káàbọ̀ fani ọjà tì sí Àmọ̀tẹ́kùn ọ̀gbẹ́ni Michael Ogunṣina ẹ káàárọ̀. ẹ káàárọ̀ o ẹ káàárọ̀ mo dẹ̀ kí àwọn tí a tó wà nílé náà tó ẹ káàárọ̀ kó ṣe. àwọn tí a náà ń gbọ́. ẹ ṣeun tẹ́ bá ń fi ọkàn bọ̀ wá bọ̀ ẹ jí ká wo ìpè ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n ní pé kí ààrẹ Muhammadu Buhari kó kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ lórí bí wọ́n ṣe ní pé ìwà ìbàjẹ́ àti àjẹbánu tí wọ́n ní wọ́n ń gbógun tì náà ọ̀pọ̀ nínú ẹgbẹ́ òṣèlú ọ̀hún pàápàá jùlọ àwọn tí wọ́n wà ní ìgbọ̀nà àṣẹ. bákan náà ni iléeṣẹ́ ààrẹ náà ṣe ọ̀rọ̀ náà ní ìṣòro gbèsè. wọ́n ní pé ẹgbẹ́ òṣèlú PDP tí wọ́n fi ní pé kí ààrẹ kọ̀wé fipò rẹ̀ sílẹ̀ ọ̀rọ̀ náà ní wípé láti mọ́lẹ̀ bá jẹ́ kí wọ́n tanná wádìí àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn wípé wọ́n lọ́wọ́ nínú ìwà ìbàjẹ́ tó jẹ́ pé ẹgbẹ́ òṣèlú PDP gan ni wọ́n pọ̀ sí jù. ẹ ṣe nǹkan tí mo fẹ́ sọ láàárọ̀ yìí ni pé a gbọ́dọ̀ máa sọ pé ìyàtọ̀ wà láàrin ẹgbẹ́ òṣèlú PDP àti APC mọ́. kí lẹ rí. nínú ọdún tí PDP lò ọdún mẹ́rìndínlógún tí PDP lò Akpabio ó ṣe amúgbálẹ́gbẹ̀ẹ́ gómìnà ó ṣe gómìnà ọdún 8. nínú ẹgbẹ́ òṣèlú PDP. ẹgbẹ́ òṣèlú PDP ó ṣe sẹ́nitọ̀ ọdún 3.5 kó tó di pé ẹgbẹ́ òṣèlú APC. ó tún jẹ́ olórí ọmọ ẹgbẹ́ òṣèlú tó kéré jù minority leader principal officer Timbre Silva tó jẹ́ minister báyìí Akpabio minister ní báyìí o ó ṣe gómìnà ó ṣe sẹ́nitọ̀ lọ́dún ẹgbẹ́ òṣèlú PDP yẹn Rotimi Amechi ó ṣe commissioner ó ṣe speaker ẹgbẹ́ òṣèlú PDP ó ṣe gómìnà ọdún 8 nínú ẹgbẹ́ òṣèlú PDP lónìí mínísítà tó nínú ọdún 15 PDP wọ́n ní alága àpapọ̀ 13 ni wọ́n lò ṣe mọ̀ pé ní ìsìn 9 ti wà ní ẹgbẹ́ òṣèlú APC so tá a bá sọ pé ẹgbẹ́ òṣèlú kan ló fà á tó bẹ̀ ni pé àwọn méjèèjì ọmọ ìyá kan náà ni ẹwọ tó ṣẹlẹ̀ lánàá ń sìn ẹ rí i pé kò fẹ́ sí yàtọ̀ kankan láàrin gbogbo wọn tó bá sọ pé kí Buhari ètò ìṣẹ̀lẹ̀ Dogara tó padà ó lọ sí ó ṣí ilẹ̀kùn yàrá kan wọnú yàrá tí yàrá yẹn máa ti sú tó ló bá ti mú bẹ̀ abọ́ta padà sóni yàrá ilé so kò sí yàtọ̀ kankan ọmọ ìyá kan náà ni. ẹni tó mú dẹ́dọ̀ ààrẹ Muhammadu Buhari lánàá ó sọ nínú rẹ̀ yìí pé ètò wà lọ sínú tó fi fẹ́ ẹgbẹ́ òṣèlú APC lẹ́pẹ́ kò rí nínú ẹgbẹ́ òṣèlú PDP tó dìyànjú ni pé bí ọ̀sẹ̀ 2 àbí 3 sẹ́yìn ni ó jẹ́ alága ìgbìmọ̀ kan tó bá PDP ṣe ètò abẹ́nú nípínlẹ̀ kan níjọ́ méjì sẹ́yìn so àwọn olóṣèlú tí ò ní tìjú so èmi kì í fẹ́ sọ pé ẹgbẹ́ òṣèlú PDP àti APC kò sí àtọ̀ kankan pé ẹgbẹ́ kan ló bàjẹ́ àwọn méjèèjì ló bàjẹ́ Muhammadu Buhari wọ́n ní kì í ṣe ó ní ó máa gbógun ti wà bàjẹ́ mo rántí pé àwọn lọ sí Kano wọ́n lọ fọ Ganduje sókè Ganduje tó jẹ́ pé gbogbo ara rí nínú fọ́nrán tó ń kó dọ́là sínú àpò ẹ̀ gbogbo alámọ̀ àwọn tẹ̀tì ẹ̀ retí pé kí irú Buhari kó lọ fọ pé Buhari tó jẹ́ ẹni tó gbógun ti wà bàjẹ́ kó lọ fọ wọn sókè àwọn náà sì lọ fọ wọn sókè gbé ẹni èèyàn wà ní ààyè dìbò fún so tọ́bẹ̀ ni pé gbógun ti wà bàjẹ́ wàhálà ẹgbẹ́ òṣèlú PDP àti APC ni kò kí mo dẹ̀ máa sọ pé kì í ṣe PDP àti APC àwọn tó wà ń bẹ̀ àwọn adarí wọn wà láti Ghana wọn wà láti Togo wọn wà láti Amẹ́ríkà ọmọ Nàìjíríà ni wọ́n ṣe rí bí àwọn adarí wa ṣe rí yẹn bẹ́ẹ̀ làwùjọ wa ṣe rí o our leaders are a reflection of our society bí bọ́ǹbọ́n ṣe náà bí Nàìjíríà ṣe rí gangan lẹ́sẹ̀ adarí wa tó ń ṣe yẹn ẹ̀rọ tó kọ̀ọ̀kan dùn mí jù níbẹ̀ ni pé tán bá sọ pé kí ààrẹ Muhammadu Buhari kàn fipò lẹ̀ nítorí ìwà ìdíbàjẹ́
ìbéèrè tábà kan bèrè ni pé nígbà tí PDP náà wà ń bẹ̀ ṣé pẹ̀lú ìlú àbàjẹ́ bó ṣe pọ̀ tó mọ́ ẹ náà ṣáàdẹ̀ tí wọ́n náà fi pò lẹ̀ ẹjẹ́ bára sọ tọrọ ohun tá fi kún nìyẹn tẹ́bọ́ sọ pé kó fi pò lẹ̀ lórí security of life and property pé ààbò ẹ̀mí àti dúkìá àwọn ènìyàn ó ti mẹ́hẹ̀ tó tọ́ mo faramọ́ kó fi pò lẹ̀ rárá kó fi pò lẹ̀ pátápátá àmọ́ kó fi pò lẹ̀ àmọ́ lórí pé wà bàjẹ́ ta ni o corrupt gbogbo wọn kankan náà ni wọn PDP APC. ẹ̀rọ bí ìwà ìbàjẹ́ náà ló ṣàtòkùn ètò ààbò tó mẹ́ẹ̀. ẹ̀hún náà ni mò ń sọ ààrẹ gbogbo wọn náà ní iṣẹ́ ìwà ìbàjẹ́ yẹn n tó fi ní fipò lẹ̀ náà nìyẹn ìwà ìbàjẹ́ ló fa ààbò tó mẹ́ẹ̀ ṣé ẹ rántí 2.1 billion Dasuki gate arms deal owó tán ní ká fúnra wa nígbà tí wọ́n ta so kò sí kankan ní wọn tí ò ní wà bàjẹ́ lára àti Buhari o àti jìnnà gbogbo wọn they are corrupt people gbogbo wọn. ẹ ṣeun mo ka ìròyìn kan láìpẹ́ ní tó ní í ṣe pẹ̀lú ìpínlẹ̀ Ondo ṣé mọ̀ pé lánàá ni àwọn kan ń bẹ Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ pé kó lo Agboola Ajayi igbákejì gómìnà ìpínlẹ̀ Ondo gẹ́gẹ́ bí igbákejì rẹ̀ tí wọ́n jọ díje dupò fúnpò gómìnà ní ìpínlẹ̀ Ondo àmọ́ láàárọ̀ yìí wọ́n bí àwọn oníròyìn bí Èyítáyọ̀ lánàá yìí pé ẹgbọ́n ta lẹ fẹ́ lò àwọn nǹkan tó sọ náà ni ó ní pé òun ò lè lo ẹni tó jẹ́ pé àfojúsùn rẹ̀ ga tó ní ìwà ìwọ̀ra ó ní èèyàn ò lè jẹ́ igbákejì gómìnà kó tún jẹ́ gómìnà lásìkò kan náà ṣé kì í ṣe yí pé igi ọ̀pọ̀tọ́ ó ti kẹ́kọ̀ọ́ lára igi ọ̀pọ̀tọ́ Akérédolú ṣé kì í ṣe yí pé kò lè lo Agboola Ajayi àbí ọ̀rọ̀ yìí kílẹ̀ bó ló ṣe rí. ẹ ṣe ohun tí mo fi fẹ́ràn Yorùbá èdè Yorùbá ni pé nígbà míì ó máa ní nǹkan tó pọ̀ tó rọ̀ mọ́ èyàn lè sọ gbólóhùn kan kó sì túmọ̀ sí kó jẹ́ pé tó bá bẹ̀rẹ̀ sí ní tú báyìí ó ní ìtumọ̀ tó pọ̀ kan Yorùbá dùn gan oko ọ̀rọ̀ ni Èyítáyọ̀ sọ lánàá yẹn ògúnlùtù dẹ̀ ni so ẹni fẹ́ tó bá wọ́n gbé ọ̀rọ̀ rẹ̀ ó ti fi hàn dájú ṣáká pé alákọ̀ọ́kọ́ igbákejì gómìnà tí ó yàn tí ó bá díje fún gómìnà ìpínlẹ̀ Ondo kì í ṣe Agboola Ajayi pẹ̀lú tó sọ lánàá yìí ẹ̀ ti mọ̀ pé ọ̀rọ̀ kì í ṣe Agboola Ajayi ó fi ọgbọ́n sọ̀rọ̀ ẹgbẹ́ a lè mú ẹni tó jẹ́ pé ilá rẹ̀ onípẹ́ gajẹ́ onírè lọ a lè mú ẹni tó jẹ́ pé ṣẹ́ẹ̀sì rí ọ̀rọ̀ ìpínlẹ̀ Ondo yìí ọ̀rọ̀ tó lágbára díẹ̀ tó dùn wò dáadáa torí tẹ́ bá wo gómìnà tó wà ń bẹ báyìí gómìnà Akérédolú wọ́n wá láti Ondo Central Ọ̀wọ̀ làwọn ti wá Ondo Central gómìnà tó kúrò ń bẹ táwọn gbaṣẹ́ lọ́wọ́ ẹ̀ wá láti Ondo North dókítà Olúṣẹ́gun Mímíkò táwọn sì lọ ọdún mẹ́jọ ẹni tó ń bá díje báyìí Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ tó fẹ́ díje PDP báyìí wá láti Ondo North Àkúrẹ́ làwọn náà ti wá ṣẹ́ni mọ̀ pé tẹ́ bá dẹ̀ ní kẹ́wò dáadáa ẹ̀ rí i pé Ondo South yìí kọ́wá ni pé tí mo ṣàmọ̀ ni pé Èyítáyọ̀ Jẹ́gẹ́dẹ́ wọ́n ti sọ ọ̀rọ̀ lánàá ó dẹ̀ ti fi hàn ó dàbí ẹni pé àwọn àdénú ọkàn wọn àmọ́ tán rò àmọ́ gbọ́dọ̀ tó ń sọ yẹn Yorùbá dẹ̀ ni wàá mọ̀rọ̀ gbọ́ ó dàbí ẹni pé àwọn ti fi hàn dájú pé kì í ṣe Agboola Ajayi ni wọ́n máa yàn gẹ́gẹ́ bí igbákejì gómìnà tí ó bá wọn díje dupò. ẹ ṣe kí Èyítáyọ̀ tó mú ìròyìn kan tí ń bẹ ní ọwọ́ rẹ̀ jí béèrè ìbéèrè yìí nínú àjọ NDDC wọ́n ní pé wọ́n ná owó ìtúnlọ bí 657 million naira fún ìdánilẹ́kọ̀ọ́ àwọn ọmọ ẹgbẹ́ ọmọ àjọ ọ̀hún. 655 million naira. nítorí pé wọ́n lọ sí òkè òkun lásìkò ìgbà tí ìṣèdè wà ṣùgbọ́n nígbà tí wọ́n wá sọ ni wípé ìgbìmọ̀ tí ń gbé kalẹ̀ ni pé lásìkò gan pé ìpàdé tí wọ́n ní wọ́n lọ ṣe àbí ìdánilẹ́kọ̀ọ́ tí wọ́n lọ ṣe pé kò wáyé nígbà náà. ṣé wọ́n dáwó padà. wọ́n tí wọ́n sọ ni pé kí wọ́n dá owó náà padà báyìí pé gbogbo àwọn tí wọ́n fún kí wọ́n dá owó náà padà. wọ́n ní pé àwọn tí wọ́n jẹ́ bí àwọn òṣìṣẹ́ wọn ìkọ̀ọ̀kan nù wọn ni wọ́n fún ní mílíọ̀nù méjìdínlọ́gbọ̀n ni wọ́n fi sí àkàtà. ó dà ṣe rí ọ̀rọ̀ NDDC òní kọ́ ni èmi ti mọ̀ pé cash cow ni nígbà cash cow ni pé ẹ̀rọ tó ń pawó ATM fún olóṣèlú NDDC ẹ wo kò sẹ́ni tí ó mọ̀ láti bí oṣù kejì ọdún yìí ní ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè tí ń gbé ẹnubodè wọn ti pa wọ́n ti ní kò sí àǹfààní fún bàálù àbí ẹnikẹ́ni láti wọ ìlú wa
kódà ọ̀pọ̀lọpọ̀ ìdánilẹ́kọ̀ọ́ ọ̀pọ̀lọpọ̀ ètò tó yẹ kán ṣe ni wọ́n ti suspend ni wọ́n ti postpone pé kí ni àlè ṣe mọ́ ọ wọ́n ti ní àti sanjọ́ síwájú bẹ́ẹ̀ ọdún tó ń bọ̀ kan sọ fún wa pé láàrin January oṣù kínní ọdún yìí sí February láti bẹ̀rẹ̀ wàhálà àkóró yìí di July ẹ ti ná 655 million lórí pẹ́ ń lọ ìrìn àjò tẹ́ ẹ lọ òótọ́ bẹ̀ ní pọ́lọ́ ń wà o tí adájọ́ yóò bá dáadáa ọjọ́ ń bẹ lọ́run o Ọlọ́run á tún ọjọ́ ìdá torí Ọlọ́run tún dá ẹ sọ fún wa pé àwọn tó fẹ́ lọ conference ẹ fún wọn ní 28 million naira ẹnì kọ̀ọ̀kan 28 nínú corona yìí. àwọn márùn-ún nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn. 28 million tó jẹ́ pé àwọn tẹ́fẹ́ torí wọn lọ ìdánilẹ́kọ̀ọ́ ìyà ń jẹ wọ́n ní Bayelsa ìyà ń jẹ wọ́n Delta ìyà ń jẹ wọ́n Rivers ìyà ń jẹ wọ́n Londo ìyà ń jẹ wọ́n Lẹ́dó àtàwọn ìpínlẹ̀ tó kù tí tẹ́pọ̀ wà ẹ̀ ń torí àwọn God mi mọ orú orílẹ̀ èdè àwáyé o mi mọ báwo ni adarí ṣe máa inú adarí máa dùn báwọn tó ń tẹ̀lé ń jẹ́yà wàhálà wà nílùú yìí o wàhálà gidi wà nílùú yìí Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ Ọlọ́run ràn wá lọ́wọ́ Ọlọ́run á gbà wá ṣẹ́rí àwa náà tá a bá fẹ́ ẹ̀kọ́ ló ń jẹ́ fún ara alẹ́ náà tá à ń tẹ̀lé àwa aráàlú ẹ̀kọ́ gidi ló ń jẹ́ fún wa bàbá yẹn lọ sójú wa irú èèyàn wo làwa náà yàn bó láti máa ṣe bọ̀ ẹ̀ ṣèṣe pé ẹ tó jẹ́ pé èlé àǹfààní ló ń wá opportunity ló ń wá tó bá rí kò rí bí ẹnìkan ṣọ̀ǹkan fún mi ó sọ pé ṣé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó lè ṣe láyé ní Nàìjíríà yìí tó wà lucrative jù tó bá fẹ́ jalè ní kò ṣòṣèlú tó bá ṣòṣèlú ó dá ẹ lójú pé àrówó kó ṣàfihàn síbi kan ni wàá ṣàmà rówó tiẹ̀ steady láìgbẹ́ láìfà tí màá ṣe bẹ́ẹ̀ ni NDDC àjọ tó dá sílẹ̀ fún ìdàgbàsókè ẹkùn kan. ṣe tẹ bá wò náà mo fẹ́ béèrè yìí táyọ̀ má bínú tá a bá wò àríyìnròyìn kan lánàá tí wọ́n ní NEDC North East Development Commission pé bíi bílíọ̀nù ọgọ́rùn-ún bílíọ̀nù náírà ni wọ́n tún wá bẹ̀ tí kò sí àjọ kan fún ẹkùn ìwọ̀ oòrùn gúúsù South West ọ̀dọ́ wa náà. ṣe rí mo rántí pé sẹ́nitọ́ Kọ́lá Balógun tí wọ́n ṣojú ẹkùn ìdìbò Ọ̀yọ́ South àti sẹ́nitọ́ Fádáhùnsí tí wọ́n ṣojú ẹkùn ìdìbò Ọ̀ṣun Central àwọn náà tí ó dẹ̀ pé sẹ́nitọ́ Ọmọwúrà rẹ̀ náà láti ìpínlẹ̀ Ọ̀ṣun náà ti sọ náà ní pé ó yẹ kí since àti ní North East Development Commission tàti ní NDDC sí nǹkan tó burú ní pé káwa náà ní ó kàn jẹ́ pé ìtawà ní bíbá kì í ṣe ti ìjọba àpapọ̀ kan ló ń sanwó ẹ̀ àwọn gómìnà tó wà ní ilẹ̀ adúláwọ̀ àmì ilẹ̀ gúúsù ìwọ̀ oòrùn Nàìjíríà yìí àwọn ni wọ́n dàbẹ̀ ni pé wọ́n wọ́n pè ní DAWN Development Agenda of Western Nigeria àwọn ni wọ́n ń rò àmọ́ dàbí ẹni pé nígbà tí gbogbo ọkàn náà ti ní àjọ tí wọ́n torí sígbà yẹn gbádùn tiwọn kò sí nǹkan tó burú káwa náà ní South West Development Commission SWDC. ẹ̀yin lè sọ yìí. ọ̀gbẹ́ni wákàtí kò sí náà. ẹ wo North Development Commission yìí 100 billion ni wọ́n yọ lọ́jọ́ kan bílíọ̀nù 100 ni wọ́n yọ lọ́jọ́ kan. ọ̀gbẹ́ni wákàtí kò sí náà. ìgbà tí gbogbo ẹ̀ rí báyìí tí gbogbo ẹ̀ kàn ní kí wàá ló dé tó fi jẹ́ pé àti ṣe àtúntò Nàìjíríà nira nítorí tá a bá wò náà àmọ̀ tí ń tutù díẹ̀ alámọ̀tẹ́kùn. ṣe rí ó tọ̀ bẹ́ẹ̀ ni pé tá a bá nípa fẹ́ ṣe àtúntò Nàìjíríà yìí tí àwọn olóṣèlú ọba ti fọwọ́ sí à ń tanra wa jẹ́ ni o ó tọ̀ bẹ́ẹ̀ ni o táwọn olóṣèlú ọba ti fọwọ́ sí ṣe é mọ̀ pé nígbà tẹ́mi kan tiẹ̀ nígbà tó sọ fún mi pé wọ́n ṣe gbàdé kan bá tẹ́gbẹ́ confab report lónìí àgbọ̀n kan lórí confab report mọ́ o ṣe ìrántí òkúta panel àgbọ̀n kan lórí ẹ̀ mọ́ o National Conference 2014 tí ó jẹ́ pé kódà owó tán National Conference ó wà nínú ètò ìṣúná 2014 dòní gbogbo report National Conference ara nǹkan tí ààrẹ Muhammadu Buhari tán fi polongo bò ní pé táwọn bá ti wọlé gbogbo National Conference gbogbo èsì tán fáwọn bẹ́ẹ̀ owó mú ṣàmúlò ẹ̀. ṣé báwọn tún gbé ìgbìmọ̀ kalẹ̀ láti gbé yẹ̀wò. sàkámàjè gbogbo wọn sàkámàjè. ẹ jẹ́ ajẹ́ káwọn ará ilé náà dá sí kó mọ̀ dàbí ẹ̀pọ̀ wà nìkan là ń dá Sunday 08055009850 ó ní nọ́mbà tí ẹ fi lè pè wá sórí ètò 08055009850. hello. hello sir ẹ káàárọ̀ o. ẹ káàárọ̀ sà orúkọ yìí bọ̀lẹ̀ tí ń pè wá. bàbá ajíláàtì láti ẹ̀ka kà ló ń sọ̀rọ̀. ẹ káàárọ̀ sà.
ẹ̀ka ẹ̀sà ẹ̀kú iṣẹ́ o. yes sir. ọlọ́run máa rìn lọ́wọ́. àmín. mo kí Àmọ̀tẹ́kùn Ògúnṣílẹ̀. ẹ káàárọ̀ dáadé wa mo kí yín o. ẹ̀kú gbìyànjú o. yes sir. gbogbo tẹ wí yẹ bí ọ̀rọ̀ àwọn olórí wa lórílẹ̀‐èdè Nàìjíríà ó ṣe rí náà gan-an lọ́wọ́ yẹn. bí Nàìjíríà ti wà báwọn olórí wa ṣe rí bẹ́ẹ̀ Nàìjíríà náà ṣe rí. torí kò sí ẹnìkan gidi nínú wọn àdúgbò náà gbé alẹ́ sókè ni o. gbogbo tí wọ́n ti pàtàkì kìí sáré àti gbogbo àtàwọn ajẹ́mẹ̀kúnnù àdúgbò náà gbèjà wájà ni o. àmín o. mo kí ẹkú gbìyànjú ọlọ́run bàbá dé tì yín. àmín o. àti àwọn ìyókù wa náà ẹ ṣe ẹkú iṣẹ́ o ọlọ́run máa tún sí ilé o. àmín o ẹ ṣeun sà o ẹ ṣeun. ọyọ́ ò ní bàjẹ́ o. àmín o àmín. ẹ ṣeun 08055009850 ní nọ́mbà tí ẹ láǹfààní láti pèsè lórí ètò yẹn ètò wa. ilé tí o fẹ́. hello ọ̀rẹ́ bẹ́tẹ̀. hello. hello. hello sir ẹ káàárọ̀ orúkọ yín bọ̀lẹ̀ tí ń pè wá. yes sir. gẹ́gẹ́ bí o ṣe sọ̀rọ̀ náà bí lórí ẹ rí kọ́lọ́ǹkọ́ yẹn lórílẹ̀‐èdè yìí ni kò sẹ́kọ̀ọ́ lé mọ́ kò sọ́kọ̀ ẹ̀sìn mọ́ kò sí bẹ̀rù ọlọ́run mọ́ òǹkàlùkù ṣe ohun tó wù ú ni tó ń bọ̀ lára fẹ́ gbèrè ń bọ̀ ọ̀ kí la fẹ́ ṣe wọn bá ní ẹgbẹ́ ìpínlẹ̀ ẹgbẹ́ ìpínlẹ̀ ẹgbẹ́ bá àwọ̀ àwọ̀ ní wọn bá débẹ̀ sábẹ́ òun ṣe é àfikọ́ lóhun kó ti kára rẹ̀ kó fi ìbẹ̀rù rẹ̀ síra lọ́kàn tí gbogbo wọn abẹ́lé ayé ìpínlẹ̀ àgbọ̀ rẹ̀ bá ti wù gbogbo bá ti bẹ̀rù rẹ̀ síra lọ́kàn bá ti lọ́kàn ìmọ̀ ìṣòro tọ́tọ́ àti ìtọ́yẹ báwọn ní lọ́kàn tó ò débọ̀ lórílẹ̀ yìí àwọn wàhálà ara wa ọ̀rọ̀ ìwà ń bẹ̀ o. orúkọ yà tẹ́ tí ń pè. yorùbá ní pé ijó tó bá ká ń lára à ń dínkù kùjọ ọ̀rọ̀ tí ó fẹ́ sọ níbẹ̀ ní ọkàn wọn. hello. hello sir. hello sir ẹ káàárọ̀. ẹ káàárọ̀ o. yes sir. jọ́ọ̀jì láti lè wúrọ̀ ni o. àgbọ̀yìn sà. ìgbẹ́nà fún ẹ̀rí ní ìgbẹ́sìn ọ̀gá sọ pé àwọn tí àwọn alága àwọn ẹgbẹ́ olùdásílẹ̀ iléèwé àti ìjọba àpapọ̀ kí wọ́n jọ wọ́n bá wa wá nǹkan tó sọ̀rọ̀ sùkúù yìí o wọ́n wù ìmúlẹ̀ ní kẹ́kẹ́ dábà tó gbó dábà sí i lọ́pọ̀lọpọ̀ àbúrò ní tẹ̀lé já àrùbú kò ní kọ̀dẹ̀ yín náà o. àmín o àmín o àmín o àrùpé iṣẹ́ tí ń lọ lọ́wọ́ lórí àtiwọlé ìwé. 08055009850. hello ore o. ọ̀rẹ́ bẹ́tẹ̀. 08055009850. hello. hello sir ẹ káàárọ̀. yes sir orúkọ yín bọ̀lẹ̀ tí pè wá. ọlá láti lọrin. kí lẹ rí. ọlá láti lọrin. à ń gbọ́ yín o. ọlá láti. à ń gbọ́ yín sir láti Kwara State à ń gbọ́ yín. bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ ní dáadáa sí àkókò tí a tẹ̀sí fún wa nípa pàtàkì ìṣẹ̀lẹ̀ fún so wọ́n náà fight the corruption wọ́n dẹ̀ tún create another corruption. àti wọ́n náà fẹ́ gba àdìsí o. ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. 08055009850. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sà orúkọ yín bọ̀lẹ̀ tí pè wá. orúkọ mi ni Haruna látòdòrò Ògbómọ̀ṣọ́. à ń gbọ́ yín sà. ẹ kó ètò ẹ̀ ní ṣíṣe mú kí Àmọ̀tẹ́kùn Adésínà rẹ̀ kò ní gbàdé fún gbogbo yín o. àmín o. ọlọ́wọ́ Àmọ̀tẹ́kùn ṣe síwájú. ọ̀rọ̀ àwọn ìpàwà ni mo fẹ́ sọ. nígbà tó yẹ pé ọ̀rọ̀ ọdún méjì wọn jọ bá wọn sọ. mo rò pé tí ẹ bá ní plan bí Ọ̀yọ́ ṣe ṣe ní àwọn gbogbo àwọn ètò wa náà ni pé ó yẹ kí wọ́n ti ní plan pẹ̀tọ̀ kó tó di pé 2 years máa tán kí la fẹ́ ṣe fáwọn nìyí á dá wọn lókòwò ní ọmọ ẹlòmíràn bẹ́ẹ̀ pé òun àtìyàwó rẹ̀ lọ́jọ́ ń ṣe ń pa wàyí tí wọ́n kò pàdé sùtáṣe fún wọn ní 10,000. náà ní ìfúngbà tẹ bá ní pé kò sí nǹkan kan fún wọn mọ́ tí olè tó ní pọ̀ nílùú àdúrò ìjọba wo la fẹ́ wá bá káàkiri bá kọ́lọ̀ mọ̀ sánú wa lórílẹ̀‐èdè ìbá ẹ kó tẹ̀ ní ṣíṣe Haruna látọ̀dọ̀ Ògbómọ̀ṣọ́. ọ̀rọ̀ Empower lórí ọ̀rọ̀ Empower ṣe mọ̀ pé láti ilẹ̀ náà ìjọba sọ pé ó fẹ́ fún ọ ní tíyẹ̀ títí láéláé o rárá o ọdún méjì náà jọ ṣàdéhùn ọdún méjì náà jọ sọ àdéhùn wọn nìyẹn àdéhùn wọn
ìyẹn pé ọdún méjì lẹ́ fi ṣe o kò ti sọ pé wọ́n sọ láti ilẹ̀ náà sọ fún wọn pé kì í ṣe láíláí ó dàbí iṣẹ́ federal government yìí náà ni oṣù mẹ́ta ni kò sí kó oṣù mẹ́ta ni. títí ní ẹgbẹ̀rún kan ní ìjọba àbílẹ̀ kan. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. ẹ káàárọ̀. Súnkọ́ mi lórúkọ mi láti challenge. láti challenge ní Ìbàdàn ẹ ṣeun. ẹ jọ ṣe rí nǹkan tó ń sọ nípa ọ̀rọ̀ ìjọba yìí wọ́n ní plan fún ẹnìkọ̀ọ̀kan ní Nàìjíríà. problem tán ní ni pé àpò wọn tó bá ti kún wọn ọbẹ̀ bí pààyàn débi ò pààyàn ní ó lè ti tó nìkan ọ̀rẹ́ pé kí ọlọ́run tó ní táìmù àtàkókò tó ọlọ́run fún aléyàn gidi tó máa ṣàkóso Nàìjíríà ẹ ṣẹ́gun ẹ kúṣẹ́ o. ẹ ṣeun sá. ẹ jí ká mú ẹyọ kan sí kí a tó máa àtàkùsẹ 08055009857 ọ̀dà wa. hello. ẹ káàárọ̀. ẹ káàárọ̀ sá orúkọ yín bẹ̀rẹ̀ tí pè wá. orúkọ mi náà Balolúwa láti Ògbómọ̀ṣọ́. láti Ògbómọ̀ṣọ́ à ń gbọ́ yín sá. ìtàn olèmọ̀sọ̀ rẹ̀ lórílẹ̀‐èdè yìí ẹ bá wo democracy ní etí bàbá yìí náà ló bàjẹ́. tani. tó bàbá yìí náà ló bàjẹ́ ẹ tó wọlé náà ní ìrà yìí láti wá ní sọ́jà ilé náà ní ìgbà tó múra rẹ̀ àdúrà ló kù fún wa lórílẹ̀‐èdè àdúrà ló kù fún wa lórílẹ̀‐èdè oníkálukú ń jẹ tiẹ̀ ní ọ̀sẹ̀ tó ronú ọ̀la ṣùgbọ́n kíní kan ló dájú o ọba tó jẹ àtọ̀tọ̀ rẹ̀ ètò tó jẹ ìtàrí ó tó wà oníkálukú ronú ọ̀la àti àwọn ọmọ tó ń bọ̀ lẹ́yìn ẹ pé ètò. ẹ ṣeun 08055009850. hello. hello sir orúkọ yín bẹ̀rẹ̀ tí pè wá. ẹ káàárọ̀. ọmọ mi ajíjà fẹ́ àgàràwò láti jẹ̀múgbó. à ń gbọ́ yín sà. ẹ̀wọ́n tí mo fẹ́ dáhùn sí ni pé jẹ́rí nípa àwọn ìjọba nípa corruption èyí tí bàbá wa Àmọ̀tẹ́kùn sọ jẹ́rí tábàwò dáadáa nínú ìjọba eléyìí ìjọba Buhari àti ìjọba tó lọ ìyàtọ̀ wà torí pé nínú ìjọba yìí àṣírí tú báwọn tó ń kọ́wọ́ ìlú jẹ nínú ìjọba àná àṣírí ń bò ní gbogbo wọn tó ń kó wọn kó lẹ́wọ́ Madueke èrè ní Madueke kí wọ́n pè é nígbà tí ìjọba yìí débẹ̀ làṣírí tú pé obìnrin yìí ti kó àtàmátà owó Nàìjíríà ó ti kó sápò tó ìyàtọ̀ wà ń bẹ̀ ọmọ Nàìjíríà àwọn ọmọ Nàìjíríà pápá wọn lóṣèlú ó tó fi bẹ̀rẹ̀ òṣèlú láti 1999 òun ni corruption ó dẹ̀ ti máa ń wọ̀nyàn lára so àkọlọ́n kó gbà wá ẹ ṣe. ẹ ṣe wọn. ẹ ṣe òótọ́ ọbẹ̀ tá a gbọ́dọ̀ mọ̀ sọ ni pé gbàtí àti ayé Buhari o àti Jonathan gbogbo wọn pé wọ́n fipamọ́ irọ́ nípa nìkan fipamọ́ o mo lè jókòó síbi kí n máa sọ fún yín gbogbo àwọn ẹ̀sùn ìwà ìbàjẹ́ tí wọ́n ti fi kan àwọn adarí wa láti 2015 dìsìn. hello ẹ ti wọlé. Sáré Gẹ̀ẹ́sì ni láti Ọ̀yọ́. Sáré Gẹ̀ẹ́sì láti Ọ̀yọ́. Sáré Gẹ̀ẹ́sì láti Ọ̀yọ́ à ń gbọ́ yín. nípa ọ̀rọ̀ corruption àwọn tí ń gbé owó yẹn gbalẹ̀ fún wọn gan tí wọn ọ̀gbà tí wọ́n jẹ yìí ó yẹ kó jẹ́ pé wọ́n máa ní ìwọ̀nba owó ni dédé pé wọ́n kàn máa gbé owó yẹn kalẹ̀ tí wọ́n kàn máa pín ẹ̀yìn ha ò kò yẹ kó rí bẹ́ẹ̀ òkọ́ lọ́wọ́ gbà wá lórílẹ̀‐èdè yìí èyí tó tó ká. àmín ẹ ṣeun. 08055009850 ó ní nọ́mbà tí ẹ fi lè pè. hello. ẹ káàárọ̀ sọ. ẹ káàárọ̀ sà o. a kí ẹ̀yin olóòtú àti Àmọ̀tẹ́kùn Michael Ogunṣínà. ẹ káàárọ̀ sà èmi náà kí yín sà. yes sir. ọ̀rọ̀ nípa ti corruption lè mú fẹ́ sọ̀rọ̀ lé lórí Honourable Adéfẹ́ tó ń sọ̀rọ̀ láti Kájọlá. à ń gbọ́ yín sà. ṣáàgùn búgò ní ọ̀rọ̀ ìwúṣe secondary tó ń sọ̀rọ̀ parí pé kókò èkó fipò sílẹ̀ tó bá jẹ́ pé nípa ti security ni everybody mọ̀ pé kò sí security ní Nàìjíríà òun tó yan olóòtú ètò corruption tó ń gba owó wọlé ilé yẹn náà tún kó owó sábẹ́ tó ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ alẹ́sí máa ń lè mú láti ìgbà tó ti dé ọ́fíìsì àárí àbòbò láti bẹ̀rẹ̀ láti gbà yẹn so wọ́n ti láwọn ń ṣèjọba so táàbù gbogbo làwọn méjèèjì
tó kò sí ìtọ́jú sí àárín ẹ̀ dáàbò gbogbo ni wọ́n tó kí everybody rọ́nà láti débẹ̀ kọ́ máa kó owó nǹkan tó ń ṣe nìyẹn. ẹ ṣeun. ẹ ṣeun a ní láǹfààní láti gba ìpè kankan máa dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti pè wá lóòrọ̀ tó ní tẹ̀tí bá wa dá ṣètò àdúpẹ́ àmọ́ rírì yín àdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa ní àjílété 92.1 FM àti òkè ògùn 96.3 FM àti gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá ní orí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook ẹ ṣeun àdúpẹ́ ọ̀gbẹ́ni Michael Ògúnṣìnà ẹ ṣeun ṣeun. ẹ ṣe mo kí ara lé pé lágbára Ọlọ́run ìpàdé di ọjọ́ ajé kọ́lọ́run dẹ́mi wá sí. àmì múlẹ̀ fani ìfanla ẹ̀kú kalẹ̀. èyí Táyọ̀ Olúṣọlá Táyọ̀ látún pàdé. Oluyole FM Onjalala Onjatoroto Oluyole FM Òkìlẹ̀ létí Oluyole FM ó báradọ́gba kìí sìn bí ọmọ àwélé ó já gàràgà ní fara olùkọ́yìn tètò tó ń retí ròyìn ní yùngbà ajídára bí ìṣù ẹ̀ ló fi ká fábẹ́lá tẹ̀ 98.5 FM ìkòkò ọbẹ̀ fún gbogbo ẹlẹgbẹ́ tó kù máa gbọ́ lọ. gbẹ́gun bá pé gbà nítọ̀ jẹ́. olóògbòjò ní bàbá wọn. òdìdẹrẹ́ ẹja fọ̀pá lù àrán. ká gògó fọ̀hún akínjáde. ọ̀kọ́lọ́mbó kéde fẹ́ máa já ní para. àṣàyàn ọ̀rọ̀ ṣe tán tí ó mọ kù bí òjò. òdìdẹrẹ́ àgbọ́mọ̀mẹ́ ti kúrú ètò. akọ́nilẹ́kọ̀ọ́ fòye ayẹyẹ ni. mo ní gbàgbé ìrònú àbáàdì. òdìdẹrẹ́ bá a ṣe dọ́là tán ládé erin. abẹ́yìn mẹ́tàn. abísọ̀sọ̀ mú òdi. ìfọ̀rọ̀wérọ̀. orin àgbọ́dúnú tó ń tàgbéyẹ̀wò àwọn tí ń ṣẹlẹ̀ láwùjọ. láfitẹ́ ètò lọ́dún. ìfẹ́ àkànlò èdè tó tèdè tó jíire la ṣẹ́ fún. bẹ́ẹ̀ bá ṣe ń gbọ́ níkànnì Olúyọ̀lé 98.5 FM. náà lẹ́ẹ̀mọ̀ gbọ́ lókògùn FM 96.3 àti ajílétí FM 92.1. tó fi dórí ìtàkùn àgbáyé. ní gbogbo ọjọ́ sátidé àbámẹ́ta láàrin aago 9 àárọ̀ sáago 11 àárọ̀. bẹ́ẹ̀ ṣe máa pàdé àwọn àgbà pèdèpèdè bí òkúta kọ méjì tí rí inú èkùrọ́. yíyà àwa ni o bẹ́ẹ̀ bá ń pa wá ni àwa náà sì kọ́ ọlọ́run ọba ni odídẹrẹ́ ẹyẹ òkun àlùkò ẹyẹ ọ̀sà bẹ́ẹ̀ bá jòǹgbé ẹ mọ̀mọ̀ jòǹgbé ẹ pàdé wa Adémọ́lá Adéníyì àti Wálé Rufai lórí ètò tuntun odídẹrẹ́ lórí ìkànnì yìí. odídẹrẹ́ ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. a ti dúró ti sún wa ó ti wá ṣẹlẹ̀ báyìí o ẹ wo bí wọ́n ṣe ń lọ tí wọ́n fìsọ́sì fìsọ́tún nǹkan pọ̀ lọ́jà túrú fún o àgbájámúyàmú eré ìdárayá awúni lórí nínú ìfẹsẹ̀wọnsáré bọ́ọ̀lù yẹn máa ń lọ sójú ẹ̀wọ̀n ó ti wọlé sójú ẹ̀wọ̀n ìdárayá gbé ìgbádùn lórí GoTV kò sóhun tó dùn tó yẹ láti wò ìfẹsẹ̀wọnsáré bọ́ọ̀lù làdígà tó tayọ Serie A Premier League àti WWE bí wọ́n ṣe ń gbá wọn ó ti wà ní sẹpẹ́ ra GoTV lónìí fún $1,900 tó sì tún wà pẹ̀lú ètò ìwòran GoTV Max wọ́n ṣọ̀kan láti gbádùn eré ìdárayá tó dójú àmì tó wà lórí Super Sport GoTV gbé pẹ̀lú rẹ̀ nífẹ̀ẹ́ rẹ̀. sẹ̀kẹ̀ndùgbẹ̀ BCOS kórè wọ̀lú àgbọ̀pọ̀nula ọ̀pọ̀ kún ọ̀yọ̀kú polówó ọjà ohun kéde lójú bọ́ńdù ọ̀pọ̀ jù ẹ̀ lọ àfikún tuntun wá dé báwọn àkókò kéde àti polówó ọjà lámìjìjì Olúyọ̀lé 98.5 àmìjìjì ajílété 92.1 àmìjìjì òkè ògùn 96.3 BCOS TV lórí ìkànnì 113 ti Star Times àti ìkànnì 105 ti GoTV sẹ̀kẹ̀ndùgbẹ̀ BCOS TV kọ̀mọ̀sùn bẹ́ẹ̀ ni ọmọ wo ìròyìn àìlópin fàájì jaburata ẹ̀kọ́ rẹpẹtẹ ẹ̀yìn lórí BCOS TV àwọn rédíò àmì ìjìjì ti BCOS ń kọ́ o ẹ̀yin náà wò ó kámíọ̀n ìjìjì Olúyọ̀lé ajílété àti òkè ògùn kó polówó ọjà ẹni tàbí gbékéde ẹni papọ̀ lẹ́ẹ̀kan ṣoṣo la ṣe pè ní sẹ̀kẹ̀dùgbẹ̀ bó ti kárí tìbútòrò ìpínlẹ̀ Ọ̀yọ́ ló tún wọ àwọn ìpínlẹ̀ tó yí ìpínlẹ̀ Ọ̀yọ́ ká ẹ pè 081 52 71 92 50 BCOS alára àgbàyídá tó pèrègèdè.
bàbá ìjàmbá ṣolè ń lé tají o. bíbó. abẹ́ẹ̀ tí gbọ́ pé gbogbo tolórí tẹlẹ́mù ilẹ̀ yorùbá ló ti fẹnu kò pé ẹ̀ṣọ́ aláàbò àmọ̀tẹ́kùn ti gbogbo wa ní nílẹ̀ yorùbá. èmi àmọ̀tẹ́kùn ẹ̀yin náà àmọ̀tẹ́kùn. èmi náà ti gbọ́ bẹ́ẹ̀ pé náà ti gbórí ilé fẹ́jú oró tí ń fọ mọ̀gàmọ̀gà lédè ìṣọ̀kan yorùbá dénú. ṣùgbọ́n bàbá wọn láwọn ẹ̀ṣọ́ aláàbò àmọ̀tẹ́kùn yìí wọn ní kò sọ̀rọ̀ à ń lò mọ́ wọn ò ní làdá bẹ́ẹ̀ wọn ò sì gbọ́dọ̀ lókun mọ́ bóun ó ti wá mọ̀ ṣe. ṣe bí wọn náà mọ̀ pé ń bá ti dúró tolódùmarè ohun gbogbo lóní. a mọ̀ bẹ́ẹ̀. ṣáájú láti gúnyán dolóró láti sẹ̀bẹ̀dẹ̀ lókù àti mọ̀ pé pákọ̀kọ̀ kì í jiyàn àti wó lórí lọ. bíbó bàbá. olódùmarè ti ṣílẹ̀kùn fọjọ́ òmìnira ti ṣílẹ̀kùn fọmọ tuntun ọjà òrà ti ṣílẹ̀kùn fún ọ̀nìrìṣà. ọ̀ṣẹ́ rẹ̀ tẹ ti ṣílẹ̀kùn fúnre yorùbá nù ọ̀rọ̀ yín ti yé mi. gbogbo ọmọ yorùbá ló gbàjà fámọ̀tẹ́kùn àbólẹ̀ yorùbá ò gbọ́dọ̀ yẹ̀. rédíò àti tẹlifíṣàn ìpínlẹ̀ ọ̀yọ́ ló ń kéde. àwọn agbára lọ́wọ́ alára wo wá di bàbá Olúyọ̀lé FM mo ní bàbá wọn ó ní bàbá lágbo dédé wọn wọn kàn ń bọ yàjà ní ṣàkó lóníṣẹ́ rẹ̀ àwa níwájú wọn ń tẹ̀lé wa láàfin èdè láàfin ọ̀rọ̀ láàfin àṣà láàfin ibi tí a ti mú ìlú dùn àṣètò ogun àgbọ̀n gbẹ̀kalẹ̀ kálukú bù tiẹ̀ lọ Olúyọ̀lé FM 98.5 gẹ́rẹ́ o làgbẹ̀ ń wọ́tọ̀kọ rẹ̀ lẹ́yìn gẹ́rẹ́ gẹ́rẹ́ ẹ̀yìn yòókù ẹ̀ máa tẹ̀lé wa gẹ́rẹ́. Olúyọ̀lé FM 98.5 máa kó wọn jẹ ìṣó. bẹ́ẹ̀ ni a mọ̀ kó wọn jẹ ìṣó ni torí pàwa náà ni bàbá wọn aago 9 ó ti kọjá ìṣẹ́jú kan Odídẹrẹ́ náà ni ètò tá a máa gbọ́ báyìí. bẹ́ẹ̀ni Odídẹrẹ́ yìí òkú alukosire ẹyẹ ọ̀sà ni àwọn tí wọ́n ṣẹ̀ wàhálẹ̀ pé wọ́n ní bàbá jòǹgbé káwọn jòǹgbé a jẹ́ pé à ń kí wa káàbọ̀ sórí ètò Odídẹrẹ́ ní òní. à ń sọ pé ẹ kú àmójúbà wa. ìròyìn ìjẹjọ ni à ń dágbére pé ó tún di ọjọ́ mẹ́jọ o. ọlọ́run sì àbá ṣe àwa náà rèé. ọlọ́run ṣeun. wọn ò fẹ́ lòmíì ṣẹ̀yìn wọn ò fẹ́ lòmíì ṣàwa náà. àdúpẹ́. a lọ abọ̀ arìnrìn àjò anáàrin gbòòrò anẹ́sẹ̀ kùkú. àrùmọ̀tò náà jẹ́jẹ́. ọlọ́run nínú àánú rẹ̀ ọjà lọ rẹ̀ kábọ̀ rẹ̀. àdúpẹ́. èmi a máa sọ Ọláwálé ibẹ̀ ẹ̀ẹ̀kan ṣoṣo ni ẹni tó láyé àti ọ̀run wè. lórí ẹ̀ẹ̀mejì ọ̀tọ̀ọ̀tọ̀ lèmi gbọ́ pé gbogbo gbogbo agbára tiẹ̀ ní í ṣe. ebo ni Alatif. bẹ́ẹ̀ni. wọn náà ni Arahim. bẹ́ẹ̀ni. akẹ́ni nkẹ́kẹ́. àdúgbò. akẹ́ni ngẹ̀gẹ́. àdúgbò. àwọn òsín lọ́hùn. ọlọ́run gan ní í sìn wá. bẹ́ẹ̀ni o bẹ́ẹ̀ni o. ìwọ gbọ́ ọ̀kanú bíbélì wípé àwa ní àgùntàn nù pápá rẹ̀ nù ọgbà rẹ̀ ni. nbẹ la wa tọ́da wa sí. ẹni ọwọ́ àlẹ́ yọ̀ wà mọ́ fọ́tayọ̀ mọ́ fọ́tayọ̀ òun sí lọ́hùn. ọ̀n tó wọn ọmọ lọ́nu. kọ̀mọ́ lọ́hùn ni àbí. ẹ̀ ń tọ́jú pé ní fún wa níjẹ̀ mi. ẹ̀ ń tọ́jú pé ní fún wa ní kásòkájí. ẹ̀ ń tọ́jú pé bá a bá sọ àmọ́ bí a wà mọ́. ẹni tí ó sọ pé kó wá. bẹ́ẹ̀ni. tó gbọdọ̀ wá. ẹ̀ ń tọ́jú pé ló fún wa ní ibi tá a forí pamọ́ sí. ẹ̀ ń tọ́jú pé ogun à ń lọ à ń bọ̀ òní sọ wa lọ tí ń sọ wa bọ̀. bí a bá nírú wa ilé ìkọjá ní káàsẹ̀ nílé ayé tá a wà á ní àrúra wa pé o ṣùgbọ́n lẹ́yìn ọlọ́run náà. ọlọ́run ló tún kù ọlọ́run ló ní àlè mọ́ sọ̀rọ̀ wa ti ń sọ yìí. máa ń yàṣá o. bẹ́ẹ̀ni àlè yóò wù ni ọlọ́run ló ní kẹ́ ẹ máa gbọ́ abẹ́rẹ́ bá a ṣe sọ yìí. ọlọ́run ló ní kójúmọ́ ọyọ́ mọ́ wa lónìí. ọlọ́run ló wí bẹ́ẹ̀. ọlọ́run ló ní bá àti ẹ̀rí náà bá ta sùnmọ́jú ó ní àtún kájí karùn-ún. ó sì tún dáàbò rẹ̀ mọ́. bẹ́ẹ̀ni. ó ní èmi dùbúlẹ̀ mo sì sùn. ó ní olúwa ló jí mi. mo dúpẹ́. bí èbá ṣe pọ́lọ́ ni tàbí ó lè ṣe. kábíyèsí rẹ o. ọlọ́run tí ń pa wá mọ́ Ọláwálé. nǹkan tó ní a máa sun kára wọ́n lè mọ̀ bá bó sùn o gbogbo ò ní sùn o. Olúwa. ohun tó ní ká máa tògbé kò ní tògbé o. Olúwa. ohun tó ní ká máa sinmi kò máa sinmi. Olúwa o. kò sì rẹ́ rí kò tó gbé rí kò sùn rí kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o kábíyèsí o alágbára gíga láyé àti lọ́run kábíyèsí gbígbéga lọ lọ́run kábíyèsí àwọn òkèlè bò ló dá wọn kábíyèsí tàlàwà wúwàwà wúwàwà a kí gbogbo ẹ̀yin tí ẹ wà lé a kí àgbàlagbà a kí ọmọdé a kí ọkùnrin a kí ìlóbìnrin náà a kí gbogbo yín pátá níbikíbi tẹ́ ẹ bá ti ń bọ̀ wá yálà ilé lẹ wà ní ìbáṣọ ọdẹ ìbáṣẹnú ọkọ̀ ó lè ṣẹnu mọ́rúwá ó lè ṣe orí tata gànràn lẹ́yìn wà tẹ̀sí ń bọ̀ wá àbí nílé epo gbogbo ní gbogbo bí wọ́n ti ń tajà àtúndé rẹ̀nù ni
ọlọ́run tí ó wá sọ èmi ara wa kùdé ara wa ọ̀sẹ̀ tèmi kùdé yín ọ̀sẹ̀ tẹ̀yìn náà kùdé wa ẹ̀jẹ̀ akasára sí àwa kan sára sọlọ́run ọba àwa kan sára sọlọ́run ọba ọba àjí òdòjú àdúrà tiwa àwa kan sára sọlọ́run ọba ẹgbẹ́ rí àwa kan sára sọlọ́run ọba àwa kan sára sọlọ́run ọba ọba tí òdòjú àdúrà tiwa ọba tí òjá àṣetì ọwọ́ rọ̀ wá o àwa kan sá àtúnbí ẹ̀kọ́ kan sí ọba tó jẹ́ kí on the 25 kó ní láyọ̀ o àwa kan sá. èyí bàbá kàlẹ́ndà yìí o tó ní sára yóò kàn wà láà tó sára nǹkan àwa kan sá àjọlọ bàbá kàlẹ́ndà àwa kan sá àjọlọ ọba ọba tí yóò jẹ́ 25 ọ̀tẹ̀ tí yóò ọba tí yóò jẹ́ kí 25 ọ̀tẹ̀